kí o ẹ tó bá ti sùn àkíyàn o ṣé ní third àbí ní third mo kí gbogbo alẹ́ nǹkan sí pé àtúkù oríire pé àṣírí gbogbo àwọn tí wọ́n kó wa sínú problem ní Nàìjíríà kò ní bò owó ara wọn náà lọ́mọ máa fi jáde lọ́mọ máa sọ fún wa pé wọ́n máa ti ń ta sátífíkẹ́ẹ̀tì irú sátífíkẹ́ẹ̀tì wo ló ń tà àṣàlàyé ẹ̀ fúnra wa mo kí bàbá mi olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire pé wọ́n máa ti ń ta sátífíkẹ́ẹ̀tì ní Nàìjíríà báyìí ó máa ń dàbí bí eré a máa ń sọ ó dàbí àwàdà gbogbo ta máa ń pariwo láti bí ọdún mẹ́ta àbí ẹ̀rí pé ọba Elédùmarè ó máa ti ń kó exposition jáde báyìí ta ló ti sùn ta ló ti sùn ta ló ṣì wà wake ẹ jẹ́ ká tún bára wa sọ̀rọ̀ ìbíṣẹ́ ń wọlé láti studio mo ṣẹ̀ wọlé bí some few minutes gbogbo àwọn èèyàn wa ló wà concern gbogbo ọmọ Yorùbá ló ń kígbe pé irú èwo tún lè léèkẹ́ àwọn Fúlàní wọ́n máa tuntun ní sátífíkẹ́ẹ̀tì báyìí mo kí bàbá mi Kúnlé Ṣítà maize gold mo kí ẹ bá wa pe àwọn aráalé kọ́ máa tí ì sùn báyìí o a máa sùn ẹ má jẹ́ ká fi gbogbo taratara sùn torí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n máa yẹ pé ìjọ kan máa jí gbogbo apátápátá lọ́mọ ti tà ọmọdé ọmọ àtàgbàlagbà ọmọ àtàrúgbó a máa ń sọ bí eré a máa fi ń kọrin ọ̀pọ̀lọpọ̀ ní intan sọ pé kò wà relevant wọ́n ní tó bá rẹwà ẹ̀rù òbodò ni o èmi náà ṣe ni àbúrò yín olólùfẹ́ yín tí gbogbo yín mọ̀ sí Ọláyọmí Kóìkì ọmọ Ìjẹ̀bú Òde confam Koikimedia mo nígbà tí mo ti sùn tí bá tẹ̀ ń fọwọ́ ṣe nǹkan mi lẹ́yìn ó jẹ́ ká ṣe máa bára wa sọ̀rọ̀ náà ìdí tá bá ṣe ń tan kámẹ́rà torí àní iṣẹ́ ta fi ṣe iṣẹ́ pọ̀ ta lè ṣe àmọ́ a fi iná sórí èrùrú sùn àbí báwo ni Yorùbá ṣe ń sọ ẹ kúkú mọ̀ pé mi ò gbọ́ Yorùbá kan lọ títí we are all in danger mo rí maize gold dizzy man wọ́n ní I am awake o no sleep ẹni bá sùn kó má yẹ pé jọ́kan kan máa jí ọmọ ti take over geographical part tá à ń pè ní Nigeria. Many people continue to say it is not going to happen èmi náà ń pray pé Ọlọ́run ní jẹ́ kó happen bó tó bá wá lọ happen kọ́ kí la máa ṣe sí báyìí ẹ rí i pé mo ti wọlé mo ti mú rub mi so but even if it's just 10 minutes tórun bá ti kùn mí inú ilé mi mo wà nísìn mo máa wà worried lẹ́ǹkankan pé kí n má lọ sùn lórí bus ẹ̀rọ pé tí yàn bá lọ sùn lórí London bus a kò máa gbé ẹ lọ ni driver ò ní mọ̀ pé ẹ kò ti bọ́lẹ̀ mo kẹ́yìn tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí TikTok laptop tí mo gbé jáde láti lọ sí báàgì mi yẹn mo láti sáré decongest nígbà tí mo wọlé ẹrù inú ẹ̀ ti pọ̀ jù Ìjẹ̀bú kan ẹrù 6 wọn àkí gbogbo èèyàn ọmọ Ìjẹ̀bú mo kíyà tó bí mi lọ́mọ mo sì ń kí ẹsẹ́ olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ gbogbo tó sọ òun ló wá ń ṣẹlẹ̀ báyìí ìyẹn máa rò pé olóyè fúnra rẹ̀ àáfàá kan ni àbí wòlíì àbí babaláwo ó ní ló ní ẹ̀mí òun a máa dúpẹ́ fún Ọlọ́run tó ní ẹ̀mí olóyè fún wa Ọlọ́run ni wàá bá wa gbẹ̀mí yẹn kúrò lọ́wọ́ ẹ̀ bá ń ṣàmì gbogbo ariwo tó lóyè Ìgbòho máa ń pa òun mà ló wà ń ṣẹlẹ̀ báyìí tó di pé wọ́n ti ń ra certificate of ṣé indigenous ní àlọ́nra bí indigene kí ni mí ní indigene ẹ jẹ́ kí lecturer ṣàlàyé fún wa mo kíyàwó mi mo kí àwọn ọmọ látàárọ̀ ni mo ti kúrò nínú ilé yìí pé mo jáde nínú ilé yìí aago 9 ó kọjá ìṣẹ́jú 10 mo ṣe ń wọlé ni
almost 10:30. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa Easy Dollar gbogbo Miami, mo kí ẹ̀yin tẹ́ wà ní Florida, mo kí ẹ̀yin tẹ́ wà ní Texas. Èmi náà ni ṣe ti gbọ́ nípa GoFundMe wa àbẹ́ẹ̀ tí gbọ́, ẹ bá wa gbọ́n wọ́n sáwo kí a lè rí gbogbo ohun tá a fẹ́ ṣe kó lè ṣeé ṣe fún wa. Mo kí gbogbo àwọn Koikimedia team pátápátá, mo kí Alájàrà, mo kí yín ẹ ṣé gan ni, mo kí ìyá mi Tóyìn, mo kí ẹ̀yin náà, ẹ̀yin lẹ dá wa lọ́lá ní orí Star Radio lénìí. Àtẹ̀wọ́n tí kí yín dáadáa torí aṣọ tí mo wọ̀ lórí Star Radio tí gbogbo yín rí tẹ láìkì yẹn, àwọn Alájàrà, àwọn lọ ní Mr. Koiki nígbà tó ti níwọ ní baba Yorùbá Nation, ó dà pé òun compete pẹ̀lú baba Akíntóyè lórí baba Yorùbá Nation. Ìgbòho ti ní identification, a lè gba Yorùbá Nation lọ́wọ́ olóyè Ìgbòho torí bàbá mi kọlà dáadáa, èmi ò dẹ̀ kọlà so olóyè ní ibo lòun máa sá sí àbí báwo la ṣe máa ṣe báyìí. Bishop Adésínà, ẹ jẹ́ n pé Bishop Adésínà, àráyè sọ̀rọ̀, mo rush Bishop Adésínà ni mo rush wọn ní rushing nígbà tó pè lórí studio, bó ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run Bishop Adésínà máa bá wa sọ̀rọ̀ nípa jápa, ibo la ti máa rówó tá máa fi jápa. Ẹyẹ ẹ̀ bá ń pe àwọn èèyàn wọlé, bàbá mi Kẹ́hìndé Òsénì, bàbá yẹn ní Mr. Koiki, mo béèrè àkáǹtì títí ẹ̀ fún mi, ṣé ẹ̀ nídìí owó ni? Mo ní ọmọ Ìjẹ̀bú máa ń nídìí owó, ní bá sáré mú àkáǹtì sẹ́ndẹ̀ sí bàbá yẹn, ní bàbá yẹn bá ń gbọ́n wọ́n sáwò, kò ní bàjẹ́ fún yín, kò dẹ̀ ní tán bẹ̀ láéláé, ẹ ṣé gan ni. Bàbá yẹn ó ní Mr. Koiki, ó ní tóun bá ti lọ síbi tóun ti ń send owó, ó ní ó máa ń dàbí àtẹ́ pé change tó bá kù kò tó nǹkan kan mọ́, kọbẹ̀ Elédùmarè kó dúró tì wá kó wà pẹ̀lú wa. Gbogbo ariwo tá à ń pa náà látọdún mẹ́ta ó níyànjú. Mo kíyà mi Fọlákẹ́ Akínwándé, tó bá ti di pé orún kùn mí màá kọ́ pa gbogbo ẹ̀, màá lọ sókè màá lọ sùn. Mo kí àwọn ọmọ Oòduà, mo kí gbogbo Yorùbá World Media, mo kí Home Based Media, mo kí ẹ̀gbọ́n mi Mike Ọlá, ó tójọ́ mẹ́ta tí mo rí yín. Ìyálájé Fúnkẹ́, mo máa ń kí yín. Yorùbá Wuyì, mo fi tẹlẹ́dùmarè mo fi ń kí sísítà mi. Ẹ jẹ́ ká lọ gbọ́ látọ̀dọ̀ Bishop Adésínà. Bishop àwọn ọlọ́pàá máa dá mi dúró kí tó délé, wọ́n gba owó ilẹ̀ lọ́wọ́ mi ni. Ọlọ́pàá ti gbowó ilẹ̀ lọ́wọ́ mi Ọlọ́run. Àwọn agbèrò kan lábá èmi àtàwọn agbèrò á fà wàhálà gan kí tó wọlé lórí bọ́ọ̀sì. Lọ́ní bọ́ọ̀sì yẹn ò ní lọ pé ó dìgbà tí bọ́ọ̀sì yẹn bá sanwó, pé gbàtà dé ọ̀nà Peckham ní bọ́ọ̀sì yẹn ló bá náà wò lọ mọ́. Mo ní kí ló dé? Ó náà àwọn agbèrò ló fi gbowó. Mo ní London, mo ní níbo síbo. Ó ní agbèrò náà ní bá nóda ní bá pọ̀ ọlọ́pàá. Lọ́lọ́pàá náà bá dé, lọ́lọ́pàá bá ní give me something. Ó ní give me something. Mo ní London, ọlọ́pàá ní give me something. Ní bá ní ọlọ́pàá ní bá ní kó bá mi pé sójà, ní sójà náà bá dé, sójà bá ní èmi tí mo gbé military bag pé mo ti wà ní problem. Mo ní London. Ní bá nóda mo ní máa lo agbára journalist mi. Ní bá pé NUJ làwọn yẹn bá ní kí n settle wọn pé if náà wọ́n gbé mi lọ sí prison nìyẹn. Ní wá ní ẹ̀yin ò ní support wa ní ìjà ò lẹ́yìn wá ń jà, ṣebí ìjà ọmọ ẹ̀tọ́ ìlèyàn ló yẹ kẹjà. Mo ní ó tó máa ṣẹlẹ̀ ni pé bóyá mo máa ṣàdúrà. Ní bá bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà lọ́tùn lósì, ní bá rí pé gbogbo àdúrà yẹn àṣé kò ní work. Ní bá pé MP mi, lẹ́mp mi bá ní nílùú yìí kò possible. Lẹ́mp mi bá pé Rishi Sunak bá ní kí ló ṣẹlẹ̀, lọ́ bá rán àwọn oríṣiríṣi èèyàn wá, lọ́ bá náà wo nìyẹn, lọ́ bá rap gbogbo wọn up. Wọ́n náà ọmọ Nàìjíríà ni, wọ́n ní bọ́ ṣe ń ṣe Nàìjíríà nìyẹn. Wọ́n fi dá wa lálẹ́ London, nígbà fún yín, ẹ padà lọ kẹ lọ bá Bishop Adésínà lẹ́kọ̀ọ́, a máa deport gbogbo wọn láàárọ̀ la. Ẹ káàbọ̀ sórí ètò Bishop. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, ẹ wo ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí ni o, wàhálà wà Nàìjíríà o. Ẹ ṣọ́ pé wàhálà wà, èmi ò rò pé wàhálà wà. Ṣé àwọn politicians wa àti àwọn Yorùbá wa tí wọ́n ò give full support fún Yorùbá Nation, ṣé kì í ṣe kórí wọn yí ṣá? Ṣé kì í ṣe kórí wọn yí? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn more than 7
orí fídíò àwọn tó ń claim certificate lẹ́kọ̀ọ́ àwọn Boko Haram. More than 7. They came from Kaduna and they have indigene certificate. Ní sùúrù bí ṣe mọ̀ pé èmi máa fẹ́ defend Nigerian army. Nigerian army ti jáde wọ́n náà ọmọ wọn rí. Ṣé ojú káwọn wọn ni journalist yẹn ó wà ńbẹ̀ nígbà tó ń ṣe recruitment làṣírí fi tú if not bọ́n ṣe kó wọn wọlé nìyẹn. Tí Tinubu bá sí lórí oyè láyé gba journalist yẹn ẹgbẹ́ Buhari ló wà lórí oyè àwọn ẹ̀ ti wọlé nìyẹn. Nǹkan tó ti ń ṣe ti pẹ́ ni now rí tí wọ́n sọ wípé ẹnìkan ó dárúkọ lieutenant Gambo àbí kìíní kan. Mo kí lábọ̀ ṣe káàbọ̀ sílé ètò mà. VI ló kó wọn wá. Ó ní colonel. Colonel Gambo àbí kìíní kan. More than 7 people. Gbogbo wọn wọ́n dẹ̀ wá láti ibì kan náà Kaduna and people don't think that is an orchestrated plan. Gbogbo wọn came from one point. Ikọ̀ òṣèlú sọ pé wọ́n láti Sokoto. Ikọ̀ náà wá láti Bishop ẹ̀yin ẹdúró sí ẹ má lọ ẹdúró síbẹ̀ ẹ jẹ́ ká confam. Bishop irọ́lẹ̀ ń pa ẹni sùúrù Bishop mo gbà yín gbọ́ ẹni sùúrù Bishop ẹ jẹ́ ká àkọ́kọ́ ẹni sùúrù Bishop ẹ̀yẹn ṣá ẹ má lọ níbẹ̀ yẹn jẹ́ ń fi the other phone bí a ká gbọ́ nǹkan tó ń sọ gangan bí a Bishop gbọ́ nǹkan tó ń sọ wọ́n náà wọ́n ní Indigene ọmọ Kánò Bishop ẹ̀yin lẹ̀ gbọ́ nǹkan tó ń sọ ẹjẹ́ àjọ gbọ́ nǹkan tó ń sọ ẹjẹ́ àjọ gbọ́ ẹni sùúrù. What local government? Where are you from? I'm from my town. Where are you from originally? Kaduna State. From where? Kaduna State. Bishop ó mà ní Kaduna State lòun ti wá ó ní bọ̀tẹ̀ ẹ̀gbà tó bí pé which local government ó ní my 12 Bishop ẹni sùúrù ẹ jẹ́ ká ṣàlàyé fáwọn èèyàn wa torí ẹ ti ń sọ́dà àwàdà báyìí bí arákùnrin ẹ̀ bí àwọn tó fi sọ ni pé bí Kaduna yẹn local government kan wà níbẹ̀ tó ń pè ní my 12 Bishop. Àwọn àdàkà inú ṣé ọmọ àbókí tán máa wò rí ni. Kí ni Bishop tó ń sọ báyìí nísìnyí ẹ̀yin ọmọ Yorùbá báyìí. Ayé Nàìjíríà ti fọ́ ayé Nàìjíríà. No Bishop ó rà pé wọ́n ṣe skit ló ń ṣe bí a macaroni wà ń bẹ̀ skit ló ń ṣe kò jẹ́jẹ́ tó tọ́ ẹjẹ́ àtúgbọ̀ díẹ̀ sí ẹni sùúrù ẹ̀yẹn má lọ ẹjẹ́ àtúgbọ̀ díẹ̀ sí ó yá. Eléyìí náà ń gbé ní Dodon Barracks. And you are coming out under what local? You are coming under what local government? Lagos Island. Do you have a family house in Lagos Island? No. Ó náà wò ní family in Lagos Island. Bishop ẹni sọ ẹyẹ ká máa gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan la máa gbọ́. Eléyìí náà wò ní family ní Lagos Island. Bishop ẹ ṣọ́ pé kò ń ṣe skit ló ń ṣe ṣá. Ṣé ríìlì nìkan tá gbọ́ yìí? Ṣé rí gbogbo àwọn tèmi wò yẹn wọ́n ti ẹ̀ ṣe ọmọ Nàìjíríà. Because àbókí Nàìjíríà máa mọ̀ pé òun lè dọ́rọ̀ eléyìí wò wọ́n kó wọn wá ni. Wọ́n ẹ wò ṣe rí àwọn Yorùbá wa àyàtàwọn bá òṣì yìí. Ọmọ àti níka má bọ́ àwọn ọba ẹ̀yin náà ti ń bínú bí bàbá Èkìtì náà bínú títí. Ṣe rí tí wàhálà ìbá délẹ̀ tó bá délẹ̀ wọ́n máa gbé tí Ìgbòho bá dìde pé òun fẹ́ wá jà fún Yorùbá a máa ní kò gbọdọ̀ wá kọ́ kúkú pa gbogbo ìran Yorùbá. Ẹ má jẹ́ kó pa wá Bishop ẹ jọ̀ọ́ ẹ má sọ yẹn má yẹ kó pa wá. Ọ̀nà pa wá àwọn náà máa pa. Ẹ má yẹ kó pa àwọn ọba wa ẹ má yẹ kó pa àwọn ọba ẹ má yẹ ká sọ yẹn Bishop yẹn má yẹ ká tó yẹ kó pa ọba. Ẹ máa play ẹ lọ. Ẹ jẹ́ ká tó play ẹ lọ ọ̀dà Bishop ní kí n play tó kó yá. Where are you from? From Kaduna State. Kaduna State. What local government are you coming out from? Who gave you the indigenship certificate? Eléyìí ní Òṣòdì ṣé Òṣòdì tàwọn MC Olúọmọ àbí Òṣòdì? Òṣòdì sọlọ ní ilẹ̀ Àwórì kí ni ọmọ Kàdúná Òṣòdì wà Kàdúná ní. Ẹyọ kan mo jẹ látẹ̀kọ̀ wà láì. Oh my God. Mi máa jẹ́ làrọ̀lá. Ẹ̀dẹ̀ mọ́ the most funny thing. Certificate tó kó lé àwọn ọmọ Fúlàní lọ́wọ́. Ẹ bá mi ṣàlàyé ibẹ̀ yẹn ṣé certificate yẹn kí ni purpose certificate yẹn gangan Bishop ẹ mọ̀ pé lílẹ̀ yìí wà ọ̀ sí nílé àwa ti pẹ́ níta.
ọmọ ní kò lọ mú member of your family kan wá tẹ wà lè sọ èdè ìlú yẹn. èèyàn kan béèrè pé how did they get a local government. Àkúrẹ́ náà mo ní certificate Àkúrẹ́ kí tó gbà mo para Àkúrẹ́ house bí nǹkan ní island mo para ẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Mo para ẹ̀ bí ẹ̀ẹ̀mejì that time tí mo fẹ́ wọ. ẹ̀jẹ̀ ń tètè lọ gbé laptop kejì wá ká lè connect the other platform náà. ó yẹ ẹ má fi gbẹnu sọ̀rọ̀ ẹ má ṣẹ́nu kò. mo lọ wọ́n ní kí n sọ èdè Àkúrẹ́ mo gbọ́ èdè Àkúrẹ́ dáadáa mo lè kó ni wọ́n bí mi sí wọ́n tún ní kí n lọ kí n padà lọ mo tún padà wá. ẹni sùúrù bishop so bishop ẹni sùúrù intent sọ nísìnyí pé kíyàn tẹ̀ tó gba certificate yẹn èèyàn gbọ́dọ̀ sọ èdè ọ gbọ́dọ̀ gbọ́ pé ọmọ. wọ́n máa test yẹn wàá sọ èdè bílẹ̀ ìlú tó fẹ́ claim yẹn wàá sọ yóò jẹ́ 2 or 3 language bí wọ́n yẹ sọmọ Ìjẹ̀bú ní ọmọ Ìjẹ̀bú ní yín you want to collect your indigenous certificate Ìjẹ̀bú the local government. truth and question ẹ káàbọ̀ ẹ bá ń pé tó yẹn èèyàn ẹ pín ọ̀rọ̀ tá à ń sọ yìí wà important. sọmọ Ìjẹ̀bú wọ́n á sọ fún yín bí ẹ̀mẹ́ta Ìjẹ̀bú bí ẹ̀mẹ́ta sọmọ Ìjẹ̀bú rí wà ìwà ẹ̀dá lóhùn ẹ bá sọ ọ̀rọ̀ kátàkátà wa ní eléyìí oṣù ọmọ Ìjẹ̀bú. ẹja tún gbọ́ díẹ̀ sí bishop ẹja tún gbọ́ ètò mú bọ̀. What's your name? Where are you from? Kaduna State. Lagos, where did you get the indigenship certificate from? I'm staying with my uncle, so I'm Your uncle, speak up, please. I'm staying with my uncle, Lieutenant Colonel Gambo. ẹja pọ́sì ní sùúrù máa ti sọ bí o gbọ́ Yorùbá ó ní òun gbà lọ́dọ̀ Lieutenant Colonel Gambo Bishop ṣé Lieutenant Colonel Gambo yẹn ṣé òun ló ní right láti sọ pé indigene lélẹ̀ ni indigene kan lélẹ̀ torí ọ̀rọ̀ yóò yé mi àtàrọ̀ tí mo ti gbọ́ gbogbo ẹ ti dàrú mọ́ mi lójú. There is orchestrated plan. Irú Lieutenant Colonel Gambo yẹn ó yẹ kí DSS lọ gbé ní ibi. Johnny Dani ó yẹ kí DSS lọ gbé. or military police kọ́kọ́ arrest yẹ. That is impersonation first. Not for one, not for two. Mo kí àmì Elizabeth Adesanya ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ọmọ ẹ ti tó àṣírí ẹ̀ níbẹ̀ náà. Mo start ní trailer látẹ̀ nǹkan a dẹ̀ ti ṣe 6 minutes. Wọ́n kọ́kọ́ arrest wọn, wọ́n detain wọn wá síbẹ̀. Wọ́n ọmọ ẹ ti tó àṣírí ara wọn pé Kaduna làwọn ti wá. Then why don't you use Kaduna local government where you came from? Bí àwọn ta súyà lẹ́kọ̀ọ́ bí àwọn ta súyà lẹ́kọ̀ọ́ ẹni sùúrù Bishop bí ẹ̀gbọ́n kan tó ń sọ ẹja gbọ́ ẹni sùúrù wọ́n bí eléyìí ní kankan ẹja gbọ́n kan tó sọ ó sì kù 1 minute 47 seconds ẹja gbọ́n sókè. ó ní I can hear but I cannot speak so that means pé tó bá lè speak náà ó lè jẹ́ indigene náà nàbí Bishop. ẹ̀dẹ̀ bá ń gbé laptop kejì yẹn wọ̀ ẹ̀jọ́ silver laptop yẹn ó ní wọ́n bí pé ṣó gbọ́ Yorùbá ẹ mọ̀ pàwọn náà gbọ́ Yorùbá kankan bọ́ wọn Yorùbá àti fi jẹ bọ́gà àti fi jẹ Kentucky àti chicken. That is not the joke here. They confirm the truth there that they are from Kaduna. ẹni sùúrù mo rí yàn kan comment nísìnyí ó ní these people are sleeper cells kí ló ń pè ní sleeper cells. Nǹkan tí mò ń sọ gangan nìyẹn àti wọn orchestrate wọn wá ní ṣé táwọn ilé ìbá wà mí tán àwọn tó máa invade Èkó nìyẹn. Military uniform. Bishop ẹ má dẹ́rù bà wá ọmọ Èkó náà ẹ má dẹ́rù bà wá pé wọ́n lè invade Èkó lẹ́ ń sọ yìí. Dẹ́rù bà what? Nǹkan tó ń sọ fún wọn ò gbọ́. Oh my God. Ọ̀rọ̀ ìlú ọmọ kí ló wá ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá báyìí. Bishop ẹja gbọ́ ìtókù ẹ má bínú mo mọ̀ pé ara ti fi máa hot ẹja gbọ́ ìtókù wọ́n ní ṣó gbọ́ Yorùbá ó ní àìkà yí ẹ̀bọ̀ òun ò lè sọ òun ti pẹ́ níta ìyàgbọ́n sókè. ṣùgbọ́n Yorùbá dábì ló padà ní Yorùbá bọ́ọ̀lù ń gbé. wọ́n níbo ló ń gbé ó ní I can't speak ó ṣáà ti sọ English ṣèbí English ní ká máa sọ kí ló tún dé tá a tún ní kó máa sọ Yorùbá ṣèbí English ní first language wa kí la ní kó máa sọ Yorùbá fún.
nígbà tí queen ní ká máa sọ English àwa ní ká máa sọ Yorùbá sí wọn kó máa sọ Yorùbá sí wa padà wọn ní láti sọ Yorùbá. Kò sí wàhálà tó bá dójú ẹ̀ ẹni tó sọ English yẹn dáńbòrò bá lẹ́nu ẹ̀gbọ́n lẹ́nu ẹ̀ dáńbòrò. English ni Yorùbá wo English ni wá ya English ẹja gbọ́ ìtókù bishop ara bishop bá ti drop tó àwọn ti wà satisfy àwọn tó kọ ẹ̀ wá pè wọlé ó yá ẹgbọ́n sókè ẹgbẹ́ ẹgbà tó gbọ́ díẹ̀ wọ́n níbo ló ń gbé níbo ló ń gbé. ta ló fún ẹ ní certificate ta ló fún ẹ ta ló fún ẹ ta ló fún ẹ. Bishop ọ̀rọ̀ yóò tún yé mi o sọ máa ń fúnyàn ní certificate ni. ìyẹn náà ni wọ́n sọ fún wípé owó báwo ló ti jẹ́ tiẹ̀ ló ń béèrè yẹn. Wọ́n ní ta ló fún. It's not possible for him to get èèyàn kan ní coup plotter in the making. ẹni tó tẹ̀lé sọ Yorùbá tó lè sọ Yorùbá ká má tiẹ̀ wá sọ èdè indigenous Èkó. tó dẹ̀ wá ní certificate indigene lọ́wọ́. Bishop ṣe rí bẹ́ẹ̀ ṣe ń dárúkọ indigene yẹn ó ń confuse àwa tá wà labroad ẹ̀yin tẹ̀ wá níbi ẹ̀ lè ná kí ni indigene yẹn mí gangan kí ni indigene yẹn. a ní ọmọ onílẹ̀ ní indigene ọmọ onílẹ̀. You now you are indigene of Ìjẹ̀bú. Apart from Yoruba, you are an Ijebu person. I am an indigene of Akure. Apart from Yoruba, I am an Akure person. No, ṣé wọ́n wá ní right láti gba indigene yẹn ni àbí báwo kò yíyàn. Wọ́n ní right wọ́n ti dárúkọ pé Kaduna náà ti wá so èdè Haúsá ló yẹ kó wà lẹ́nu ẹ̀ ti gbọ́ àbí Fúlàní. So kò ṣara south rárá it's not indigene of south. Ká má ti sọ Èkó. So ìlú ẹ̀ tó lóun ti wá ní Kaduna ẹ̀ ló yẹ kó pa indigene certificate ẹ̀ kó fi wọlé. So nígbà tí ó fi wá gba indigene oní indigene wọlé ẹ̀ wọ́n ní ulterior motive and apart from that they are stealing the slot of. ìyẹn mo fẹ́ béèrè pé ṣé kí ló dé tó di pé ṣé onísìn tó bá yẹ pé wọ́n ráyè wọlé tán délẹ̀. àwọn ọmọ Èkó ò fi ṣiṣẹ́ military bishop ẹni sùúrù àwọn ọmọ Èkó àfi ṣe military àfi máa gbowó orí ìta ni a dẹ̀ fi máa ṣe fàájì ṣòkí ló kàn wá pẹ̀lú military ẹ jẹ́ káwọn wọlé náà káwọn wọlé káwọn máa ṣe fàájì ká máa jó ká máa tẹ̀ síra wa lójú ká máa gbàyàwó níyàwó ká gbọ́kọ lọ́kọ ká ṣe gbogbo ẹ̀ ìyẹn làwọn fẹ́ máa ṣe náà. ó ti dá. ẹ jẹ́ káwọn máa ṣe military náà ẹ jẹ́ káwọn máa gbowó junction bishop owó junction wọn fi gbà tí bá ti wálé nísìn ó yẹ ẹja gbọ́ ìtókù ó yà gbóhùn sókè. local government ló ti wá kò ṣọ̀fẹ́. bishop èmi ọmọ bíi tí kò ṣọ̀fẹ́ wà ẹni sùúrù ṣé Kaduna ni kò ṣọ̀fẹ́ wà àbí Sokoto. no Èkó ni kò ṣọ̀fẹ́ wà kò ṣọ̀fẹ́ local ó wà lára àwọn máàpù tí mo yà tí mo sọ fún yín when I was dividing. kẹ́ ẹ̀ sọ tẹ ó wà lọ́wọ́ mi ó sì wà lórí laptop tẹ sọ pé àwọn province nǹkan kan kò ṣọ̀fẹ́ wà nú ẹ̀. kò ṣọ̀fẹ́ local government wà. no bishop àbáwọn people àbọ̀ ti ẹni sùúrù bishop àbọ̀ ti duplicate àwọn local government ẹ̀ ń sọ àbọ̀ ti duplicate sí Kaduna ni. duplicate bí àní wọ́n pínra wọn wá ní ìyẹn kò ṣọ̀fẹ́ náà ní kó bá wọlé èyí tó bá Òṣòdì sọ lọ wọlé wà bẹ́ẹ̀ gbogbo wọn. ìkan tẹ sọ pé my 12 mo ní bí abitọ́ ti ń tata lọ́hùn. èyí bíṣọ̀pù kan rẹ́rìn-ín ní sálálẹ̀ kí ló dé bíṣọ̀pù báyìí torí Elédùmarè èyí wàhálà ò sí náà aláwọ̀ ṣe military àfi ṣe military bishop ẹ jẹ́ ká máa gba owó junction ẹ jẹ́ ká sórí tí wọ́n bá bí ẹ ọ̀nà àwọn èèyàn máa wò ní wípé ọmọ ìṣeré báyìí ọmọ ìṣeré báyìí ṣe tó bá dàgbà tán gbogbo àwọn tó ń wò yẹn wọ́n á regret wípé ọmọ ẹ̀wọ̀n bá ti pa ní kékeré. ìwọ ni bishop tó gbé wá báyìí. àwọn ọmọ Israel wọ́n sọ fún wọn when they were living in Germany and they left Palestine open to different other people living there. àwọn èèyàn ara wọn. èyí tẹ fẹ́ pẹ́ ṣe sùúrù ẹ jẹ́ mo fẹ́ gbádùn bishop dáadáa kẹ́yìn tó pè wọlé mò ń gbádùn bishop lọ́wọ́. wọ́n ní go back let's go and build our nation. gbogbo wọn ní no kí làwọn fẹ́ lọ ṣe ní Jerusalem kí làwọn fẹ́ lọ ṣe ní ilẹ̀ wọn they are okay in Germany they are okay in Europe ṣùgbọ́n nígbà tá Adolf Hitler dìde
Adolf Hitler ò ń ṣe ọmọ Germany o, ọmọ Austria ni o. But he gained popularity in Germany. Ó pa gbogbo asset àwọn Júù pátá ló gbẹ́sẹ̀ lé. Kò fọwọ́ bá àwọn ọmọ Israẹli o, wọ́n kó wọn sínú ihò, wọ́n wá dá iná bíi tear gas, wọ́n fi wọn láì ṣòkìtè. Bó ṣe ń pa wọ́n nìyẹn, bó ṣe ń kú wọn máa wọ wọn síta, kò jẹ́ kán sin wọn, ó pa wọ́n nípa ẹ̀sìn. Àwọn tó kú. Bishop ìgbà tẹ́ ń sọ yẹn ti pẹ́, kò lè ṣẹlẹ̀ ní era tiwa. Bishop àwa lórí technology. Bishop kò lè ṣẹlẹ̀, àwa ti wà nínú TikTok, àwa lórí Twitter, àwọn ọmọ Yorùbá à ń gbọ́wọ́ olè, à ń gbọ́wọ́ oríta. Lẹ́kì tó géètì ò ṣẹlẹ̀. Ìbọn kan play national anthem wọ́n dẹ̀ yìnbọn fún wọn, ìyẹn ń ṣe Newton náà, wọ́n yìnbọn fún yàn. National anthem ni. Àwọn tó bọ́ síta nìyẹn, ṣùgbọ́n àwọn eléyìí ọmọ àwọn máa bá wọn ni. Ìyá Bishop jẹ́ ẹja gbọ́ ìtókù tán, aago méjìlá ṣe lò ní, ó sì kú bí 1 minute 12 seconds, ẹja gbọ́ ìtókù tán. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? What's your name? Èlé ò tẹ̀ gbọ́ kí lorúkọ ẹni sùúrù Bishop. Wọ́n ń bi eléyìí pé kí lorúkọ ẹ, ó kọ̀ dákẹ́ bí dandan sàn àbí kò gbọ́ kí lorúkọ ẹ dáadáa ni. Ó sọmọ Yorùbá náà, sọmọ Yorùbá ni. Ṣé mo wá lulẹ̀ onílẹ̀ ni náà? Àbẹ́rẹ́ bó ṣe ń wò bíi tí ó bọ̀ọ̀lù àtẹ̀pà, kí lorúkọ ẹ, ó kàn ń wò bí bọ̀ọ̀lù àtẹ̀pà ní kí lorúkọ ẹ. Oh my God. Ẹ ṣọ́ pé sleeper cell àwọn pípò yìí. Ṣé ọmọ Yorùbá lè lọ claim slot ní Sokoto? Ànáwọ̀ fi ṣiṣẹ́ àmì sẹ́. Bishop ẹ má ní a máa lọ sí Sokoto. Ṣiṣẹ́ àmì. Bẹ́ẹ̀ ṣe àmì. Ẹ lọ Bishop kí lẹ wá ẹni sùúrù Bishop kí ni gbogbo wọn tara fún ṣe nígbà tó ń ṣe wáyé nígbà ẹni sùúrù Bishop ẹni sùúrù a máa jà lálẹ́ yìí o mo dẹ̀ fẹ́ ká jà nítorí pé nígbà tí mo fẹ́ wọ secondary school wọ́n ní mo ní cut off mark wọ́n dẹ̀ gbọ́ ọmọ kan wá láti north òun dẹ̀ ní lower cut off mark ó dẹ̀ wọlé àjà nígbà yẹn kí ló dé táwa ń pariwo nísìn táwa ní wọ́n gba slot mọ́ wa lọ́wọ́ tó bá ní cut off mark wọn níjẹ́ wọ Lagos State University ọmọ tó ń bọ̀ láti bídà á wọ Lagos State University kí la wá ń pariwo fún. Ẹ̀hún náà ni mo ṣe ń sọ wípé kí ni o tó ṣe àwọn political elite wa kí ni tó ṣe wọ́n. Wọ́n ń gbádùn lọ́wọ́lọ́wọ́ náà. Ṣé wọ́n ní wọ́n mo lè sọ àbí wọ́n ní agreement kan pẹ̀lú àwọn nọ́tánà ni wípé àkànṣe àmà kò yé mi. Ẹni sùúrù Bishop o àbí Jagaban ti sign kankan pẹ̀lú wọn ẹ mọ̀ kí mò ń sọ níjọ́ òní mo ní kán má lọ mú clause kankan wá fún wa o lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí àbí Jagaban ti gba clause lórí ọ̀rọ̀ pé ó fẹ́ di president èmi ló kan bàbá èmi ló kan Bishop. Èmi ò kí máa assume until I get a fact. Ohun tó bá sign mo ì mọ̀. But for them to keep quiet saying this. But military ti jáde military náà wọn ò mọ̀ wọ́n military ní dandan pa military ti release a statement o wọ́n ti release statement this man then sọ pé there could be many of them like that with certificate. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà which one is there could be they are ìgbà wọn tó ti wọ́n army already. Ṣé certificate army lè rí ni what about international passport àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé passport Nàìjíríà náà kó dání. Yes now. Mo rí ẹ TJ baba. For you to Daddy Fab ní Yorùbá don enter one chance. For you to have a passport you need that indigenous document also. Bishop mo ṣe wá rántí pé nígbà tí a fẹ́ ṣe election yẹn àwọn immigration wọn náà bẹ̀rẹ̀ sí stop àwọn kan àwọn bá PVC lọ́wọ́ wọn àwọn wá wọ́n dà pé níbo lẹ ti rí PVC báwo ni PVC ṣe dọ́wọ́ yín kì í ṣe Nàìjíríà èyí tún sọ̀rọ̀ passport. For you to have a passport you need to tender that indigenous certificate. So nígbà táwọn tó ṣọmọ Nàìjíríà ti ń kó passport dání ọ̀pọ̀lọpọ̀ tó ṣọmọ Nàìjíríà ti máa ní indigenous certificate ti Nàìjíríà tọ̀dọ̀ ṣọmọ Nàìjíríà. Àní wàhálà wà nílùú yìí a dẹ̀ náwọn èèyàn tó a máa sọ Yorùbá nation wọ́n á dẹ̀ máa tákù wá bí wípé kíni èmi ò ráyè gbogbo eléyìí ṣé kí Yorùbá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Yorùbá ni ká kọ́kọ́ tì pẹ̀lú ra wa ná why are we doing all this. Bí a Bishop bí àtòrí ẹ̀ tí gbọ́ ìtókù tán
ẹja farabalẹ̀ gbọ́ ìtókù torí ẹ̀yin lẹ máa kọ́kọ́ bá wa ṣí line yẹn la ṣe pè yín wọlé ẹja gbọ́ ìtókù wọ́n ní kó speak up. Where are you from? Where are you from? What? Kaduna. Kaduna. Oh, you're coming out from what local government? Oh, ta ló fún ẹ ní certificate? Ilé iná Ṣòdì lòun ti come out. Bishop, kí ni distance Kaduna sóṣòdì? Ẹ máa wá lórí Google. Bishop, ẹ ń tẹ̀sí mi lójú padà. Bishop, ẹ̀yin dẹ̀ mọ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé mi ò sí nílé. Bìkọ́ mo fẹ́ wo bí a Òṣòdì tán. Orí Google láti máa rí. Orí Google. Bishop náà kó súnmọ́, ó náà pín tó ṣẹlẹ̀ ni pé bèbí tó ń interview wọn ó ṣe mistake. Ní tó ń sọ ni pé replica gbogbo tó ń sọ yẹn Kaduna ló wà, àwọn kọ̀ wà l'Ékòó ni as a person, but body wọn ló wà l'Ékòó, spirit wọn wà ní Kaduna. Ẹ mọ̀ pé every recruitment camp state don ti fẹ́ recruit náà ti máa wá ṣe orientation. So nígbà tó jẹ́ pé Kaduna ló ti wá kí ló wá ṣe l'Ékòó nítorí àwọn tí Kaduna ṣe recruitment ní Kaduna. Kò sí slot fún wọn mọ́ níbẹ̀ wọ́n ní slot yẹn ti full níbẹ̀ slot yẹn ti full lọ ṣe wá s'Ékòó. wọ́n wá hàdí ẹ̀ mọ́tò. Ó ti dáa ọ̀dà ẹja gbọ́ ìtókù Bishop mo ti kọ́ àwọn kan náà fẹ́ pé ara ti ń tàwọn èèyàn pípé dẹ̀ ni mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lálẹ́ ẹ̀yin lẹ́ máa ẹ̀yàn kí mi ti ń sọ̀rọ̀ látàárọ̀ láti inú òtútù láti Downing Street ẹgbọ́n sókè. Kí lorúkọ ẹ? Kí ló dé tó ń bi wọ́n pé kí lorúkọ wọn kí ló dé tó ń bi kí lorúkọ irú ọ̀rọ̀ wo nìyẹn. Wọ́n máa sọ Yorùbá sí nítorí pé indigenous certificate tó wà lọ́wọ́ yẹn Yorùbá ló fi gbà á. So nígbà tí o ti gbọ́ Yorùbá òun kọ́ ló gbà. Eléde Èkó mà lélẹ̀ máa ti ṣẹlẹ̀ Bishop àbí Oǹdó lọ́dọ̀ yín lọ́hùn l'Ákúrẹ́. Lọ́ọ̀ Dubai ló ti ṣẹlẹ̀. Bishop lálẹ́ gan ẹ láìka wàdà nígbà tí mo ní kàn ṣẹlẹ̀ l'Ékòó pé mo kàn fi kàn fáyọ̀ káwọ̀ sí nílé. Let me tell you Koiki yóò lè ṣẹlẹ̀ l'Ondo àwọn èèyàn ti ya bọ́ta wọ́n á wá gbogbo wọn kàn. Káwọ̀ ará Èkó láìkí fàájì. Odò gba gbogbo òsì ọlọ́yin l'Ondo lágídí. Ṣé eléyà ṣẹlẹ̀ l'Ondo rí bọ́mọdúnkà ṣe máa ń sọ̀rọ̀ ni. Gbogbo àwọn àtẹ̀ sí l'Ondo gangan àti ya wèrè níbi tá a bá wà wípé. Ọlọ́run já wèrè. Bishop ẹja gbọ́ the last 46 seconds tó kù. Oh my God. You don't hear Yoruba? Ilé wọn ní you don't hear Yorùbá. Kaduna State. Ta ló fún ẹ certificate of indigenship Lagos State? Bring it and let me see your indigenship certificate. Wọ́n máa bring it out to Bishop. Ó máa wà nù fódà wọn. Where is your... Let me see. Ṣé o blame àwọn ọmọ yìí? Blame àwọn ọmọ yìí náà nígbà tí àwọn ọba náà ti ń fẹ́ àwọn Fúlàní joyè. Ṣebí ọba Ìjẹ̀bú. Ó fẹ́ ọkọ̀ fi jẹ gbọ́ba níyì ní Bishop wọ́n ní ó máa mú development wá sí Ìjẹ̀bú ní fáwa àwa ń dóde development yẹn mò ń gbọ́. Mo ń bọ̀ Koiki ó dà pé nǹkan wà pẹ̀lú Kaduna yẹn ẹ̀wọ̀n pé ẹrùfà Kaduna yẹn náà ni ó ti wá tó fi jẹ olóyè. Gbogbo àwọn bíi méje ọ mẹ́jọ wọ̀nyí Kaduna ni gbogbo náà náà ti wá ọ̀sán claim Èkó. Tó tọ́ mà ní Kaduna ni gbogbo máa ń claim àbí lára pákéjì tí gbọ́ba níyì tó gbà nìyẹn. Bishop ẹ̀rín yín lálẹ́ yìí gan ó lágbára díẹ̀ mò ń béèrè pé àbí nígbà tí wọ́n ń fún ní gbọ́ba níyì wọ́n tún wá fún ní pọ́n máa fún ní. Ó yẹ kó lọ find out orientation camp Ogun State and other western state wọ́n máa rí lára àwọn Kaduna slot mẹ́ o. Èkó tó sì rí yìí o. Màá láti pe Ìjẹ̀bú lọ́la. Development tí Kaduna fẹ́ fún yín máa ga. Àbí pákéjì tí kábíyèsí fún El-Rufai nìyẹn pé gbọ́ba níyì ó máa kó development wá. Màá ráìtì mọ̀ kí mo tètè rú lọ bẹ́ẹ̀ yẹn pé gbogbo àwọn tó dárúkọ tó ní Kaduna gbogbo tó dẹ̀ sì fi ìjòyè kò tí ì pé 1 month àbó ti pé 1 month. Ẹ jẹ́ gbọ́ the last part just under 30 seconds kàtó wá jẹ́ kẹ́lòmíì máa pè wọlé ó yá. Oṣòdì local government. Oshodi local government. Oshodi local government. Most of them cannot speak Yoruba.
Most of them cannot speak Yoruba. I don't know how. Bishop, on the final note, are we in danger? Emphatically, Yoruba land is in danger. Intruder is inside. And we have people watching. One match saying bashu. Everybody say one in middle belt at the north. So we go the cause already. One low tactics nomadic. One lay Igbo dìde one lay one padà. Ẹ̀rọ péré náà ṣe ni wọ́n ní káwọn Fúlàní wọn kó màlúù padà. They define another way of coming in. Style tó ń gbé wọlé wọ́n máa lo agbára ìjọba ni and wọ́n ò ní strike it now. They will strike when Tinubu is out, when it's not an installed. Oh my God, ìyá máa jẹ́ ọmọ Yorùbá. Gbogbo máa ṣe máa gbogbo wa tá a ṣe ń pariwo Yorùbá nation yìí. Tí wọn ò bá dá wa lóhùn, tí Tinubu ṣetán, tí ó di pé Northern and two wọlé, number one, ní gbóhùn mi mọ́. I'll be continue attending to my Yoruba activity. My crew in Nigeria for me and my family will return back to US, or we can stay in any peaceful African country. I'm a wushi. Oh my God. Rwanda madabi shy split. Shebi Unabika no so Somalia will be a shy split. Rwanda, no study Rwanda. Rwanda madabi shy split. Bishop. Bishop. Bene ma block border pa ni Bene nítorí Bene lásán kò lè gba gbogbo citizen Ogun State. Okay. Thank you so much, Bishop. Next week, Ajoma wà lórí Star Radio ni. Bishop tẹ̀tí court. Ká ló máa pè wọlé. Ṣé a kàn kéèkè pé kò sí nǹkan kan náà àbí kí là ń wà wọ́rìdì fún? Kí là ń wà wọ́rìdì fún náà? Ọmọ Yorùbá, kí là ń wà wọ́rìdì fún? Ìbẹ́ ni mo fẹ́ gbógun wọlé Nàìjíríà ni. Ìyá mi dẹ̀ ti ní má pariwo ogun mọ́. Má jẹ́ kó sọ ẹ́ lórúkọ. Fọ̀rọ̀ ogun sílẹ̀ pé máa jọgun ìwọ má sọ yẹn mọ́. Ìwọ ṣáà máa bá mi educate gbogbo wa tèmi, gbogbo wa máa educate gbogbo wa pátápátá. Ta ló máa pè wọlé? Ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ èmi ò sọ kankan. Tẹ́ bá dẹ̀ ti pè wọlé, èmi lọ sùn nìyẹn apá. Ètí bishop bá mi sọ náà ti tó. A dẹ̀ ti ṣe 26 minutes. Bọ̀dá bá dẹ̀ tó sì fi pè wọlé, studio number nìkan ni. Ẹ̀yin pè wọlé. Ẹ̀yin kò sọ́n tẹ́ fẹ́ sọ, kẹ́dẹ̀ má lọ. Bishop mo fi bí a sọ̀rọ̀ mo ti béèrè lọ́wọ́ bishop. Ó dẹ̀ ti sọ fún mi pé Indigene, in tó mì ní pé certificate tó wà lọ́wọ́ wọn yẹn, ó prove pé ọmọ káàárọ̀ òjìrè ni wọ́n. They are true Yoruba bona fide children. Àmọ́ ìyá wọn náà àwọn bàbá wọn, but they are already indigene of Yoruba land. Èmi gan mo gba British citizen just like that. 15 years a ṣì wà lẹ́nu ẹ̀. 15 years ni mo fi fa ọ̀rọ̀ immigration a ṣì wà lẹ́nu ẹ̀. Àwọn kan wá dé lọ́sàn-án kan òru kan. Ẹ̀yin náà bá pè wọlé +44 74 044 05917. Tábà tí rẹ́ni tó fẹ́ pè wọlé ó dàárọ̀ la nìyẹn. Tábà rẹ́ni tó máa pè wọlé ká fi díẹ̀ sílẹ̀ kẹ́ fi pè wọlé. A ṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀bọ̀ lápò ni. Ẹni Koiki ló fẹ́ da Nàìjíríà rú. I am 6,000 kilometers away from Nigeria. Ẹ jẹ́ àkọ́kọ́ máa kí n ṣe ojúṣe ẹ̀gbọ́n mi wà ara wọn hot wọ́n tẹ̀ jẹ́ kí bishop land ṣe wọ́n pè adẹ̀ ní kọ́ pè padà nísìn a ní kẹ́ pè padà ó yẹ sọ̀rọ̀ torí èmi ò fi sọ̀rọ̀ torí èmi kọ́ ni máa sọ̀rọ̀ lálẹ́ ẹ̀yin gbogbo yín tẹ̀ ń pè lẹ́ máa sọ̀rọ̀ ó yẹ gbóhùn sókè mò ń bọ̀ lọ́dọ̀ yín bàbá mi Kẹ́hìndé Òsínì ẹ gbóhùn sókè Mr. Iwa. Ẹ ṣe ń gbé wa ṣe ẹ̀yẹ́ báyìí náà mi láìkẹ́ o. Ìyẹ́jẹ́ mi jókòó ní gbogbo yín ni mo kógun bọ̀ Nàìjíríà ẹ̀bẹ́ iná ni mo kógun lọ Nàìjíríà àbẹ́ sọ bẹ́ẹ̀ ni. Ojú ò ti gbogbo wọn àwọn lídà yẹn. Ẹ mọ̀ pé mo ti sọ kínní ẹ rántí pé mo ti sọ rí lórí show yìí pé mo ṣe national card lọ́ba lídé. Bẹ́ẹ̀ni. Ẹ bá rí bọ́n Haúsá yẹn ṣe kókó wá because mo ń sọ Haúsá. Mo rántí yes. Gbogbo wọn á dárúkọ Kánò mo wá bí wọn na gẹ́gẹ́ wọn ní local government Kánò ìbá sọ fún yín pé gbogbo wọn ní local government kankan. Mo wá sọ fún wọn mo kó wọn jókòó mo ní màá gbé ọlọ́pàá fún wọn wọn bá sóòótọ́ fún mi.
kọ́lọ́pàá tó dé wọn sá lọ. Ní ọba lè gbé sí Ìgẹ̀ ẹ mọ̀ bẹ́ẹ̀ dáadáa ní gbogbo abẹ́ bíríìjì yẹn náà ń gbé. Ẹ gbà bẹ́ẹ̀ ẹ wò gbà yẹn onígbà Ọbásanjọ́ nìyẹn òkè tó travel. Èmi ti notice insecurity tá máa face. Mo dẹ̀ kí gbúrọ̀ fún àwọn bàbá mi tí wọ́n rán mi lọ́lẹ̀ Haúsá. Ìfipá Haúsá kan rán mi lọ school pé àbọ̀tẹ́mi kó wá nìyí yóò dàdí mọ́ mi bọ̀ gbogbo wọn ní ẹnu mi rú. Mo sọ pé báwo ni èèyàn ṣe máa wá láti ìlú mi máa wá sẹ́kọ̀ọ́ Lagos Island àpémọ̀ Nàìjíríà àpémọ̀ Èkó baálẹ̀ kankan ò dé ní sign citizenship certificate. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ yìí kò ṣe ká máa gbé wọn ṣe yẹ̀yẹ́. Gbogbo èèyàn tó bá sign fọ́ọ̀mù wọn ló yẹ tí ọmọ Yorùbá gbé. Bó jẹ́ ọba ni bó jẹ́ baálẹ̀ ni ó yẹ kó ju oyè yẹn lẹ̀. Bó bá jẹ́ ìlú tó gbà ní. Ẹ mọ̀ pé nǹkan tá a rí lé ní tá fi ṣe yẹ̀yẹ́ yìí bí Buhari ṣe di Nàìjíríà lè rí yẹn. Ẹ wo ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ láyé ọgbà wọn Buhari. Ẹ wo ìgbà tó ti lọ sí. Ṣé à ń learn from our mistake nílùú yẹn ṣá? Because many memories kí gbogbo wọn ṣe ń pè Kaduna kò ń ṣe ilẹ̀ Haúsá nígbà tó yìnbó máa dé fi kó wa lẹ́rú ilẹ̀ Yorùbá ni. Wọ́n mọ̀ pé kò sí ọ̀hún èèyàn tó lè claim ownership ẹ̀ ni wọ́n ṣe máa ń claim Kaduna. Ṣẹ́rí tàbá kúrò Nàìjíríà oríṣiríṣi nǹkan ló máa tú síta tá máa rí dáadáa. A wà ní rúbí kí ni Nàìjíríà ń fún wa? Nàìjíríà ń fún wa bí kò ṣe ẹ̀kún. Nǹkan tí Buhari bẹ́ẹ̀ náà ni gbogbo ṣèbígbà tí gbogbo Àtíkù náà fẹ́ kàǹpé wọn ní kò ṣe Nàìjíríà. Bí gbogbo wọn ṣe wọlé lẹ́ẹ̀rí yẹn. Bí gbogbo wọn ṣe wọlé àwọn ọba tó ṣe ti Buhari dààmú yẹn àwọn ọba tó ṣe gbogbo nǹkan báyìí àwọn leaders wa tó ṣe gbogbo nǹkan báyìí wọ́n ti kú lọ o wọ́n ti jẹ gbádùn wọ́n bribe wọn ti jẹ owó yẹn wọ́n ti yàgbẹ́ wọ́n ti kú mẹ́rin wọn bẹ́ẹ̀. Bọ̀ wọ́n mú ẹ̀kọ́ ló ń jẹ̀yẹ tí òun náà làwa tá a wà láyé sí náà àgọ̀ pẹ̀lú gbogbo ìwé wa especially Yorùbá ní bá sọ̀rọ̀ àgọ̀ aka ìwé àkàlàkàyè. Ẹ bá ti fẹ́ ba yé ọmọ jẹ́ especially ọmọ tó bá ní òkú ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kẹ máa fún ní owó kẹ gbé sínú yàrá kan kẹ máa wọ obìnrin tí ó máa gbàgbé gbogbo nǹkan tí àwọn èèyàn bá ń ṣe fún. Irú ẹ̀ ni wọ́n ń ṣe fáwa Yorùbá. Ẹ wo MC orí ọmọ sí ó sàrówó bọ̀ wọ́n ń gba ògo ayé ọmọ ẹ̀ òun lọ́wọ́ ẹlòmíì ń gbà yìí tí kò mọ̀. Owó ń tán. Ibi tó ti rówó yẹn wọ́n bá yọ níbi iṣẹ́ yẹn kọ́ níbẹ̀ kọ́ asset gbogbo tẹ́ẹ̀ wọ́n rò bá wọn kọ́ tíjọba bá bẹ̀rẹ̀ sí wá òfin orí ibú kan fi gbé gbogbo sẹ́yìn gbẹ́sẹ̀ lé gbogbo tẹ́yẹ̀ kọ́ gbogbo ògo sport tó yẹ kó kàn wọ́n ẹbí ẹ̀ tí wọ́n ka ìwé kó jẹ́ pé àwọn èèyàn tó bá gba sport yẹn wọ́n á máa gba pension títí ọjọ́ ọkú wọn. Ìmí inú wọn ti lè di pírẹsidẹ́ǹtì ẹ lọ gbé fún ọmọ mi títorí kí ni wọ́n ti fún ìwọ ní owó wọ́n fún ẹ lóbìnrin wọ́n fún ẹ Wàsíù náà á bẹ̀rẹ̀ sí kọrin orin kí ni mo kọ ewé ìdáríjì owó ni gbogbo wọn máa ná ọ̀nà Yorùbá ayé bàjẹ́ lọ ayé wa ń bàjẹ́ lọ ó lárí yìí o ṣe pé ọlá social media ni ìgbà wọn Ọbásanjọ́ kí gbogbo wọn kó wọn sí sójà ẹgbẹ́ yẹn lẹ́yìn wọn ti kó sí Boko Haram ó jẹ́ pé wọ́n á ti fún gbogbo wọn ní stéètì kankan wọ́n á ti fi orúkọ wọ́n á ti fíìlì fọ́ọ̀mù wọn wọ́n á ti fi orúkọ wọn sí stéètì kankan tá a mọ̀ aclaim Lagos State
Akem Oshun. Oshun. I just laugh. Because on Pami said it anytime Ekuni. Because kini àwọn òbí wo fún wa tán wọ́n ní ká lọ kàwé aka ẹni religion tó dá àgbà religion àwọn Haúsá tí wọ́n ka ìwé tí wọ́n gbé religion òyìnbó orí búkan sórí wọ́n dẹ̀ ń ṣó pé àwọn gbọ́n jù wá lọ tiwa dẹ̀ ni wọ́n ṣe wá bí èèyàn bí elébi ẹ máa tọ́ nǹkan sí wọn lẹ́nu kẹ́yìn máa kó ẹ rí pé wọ́n wa góòdì wa náà kiri àwọn ọba yẹn náà gbogbo wọn ló mọ̀ pé kí dẹ̀ náà ń ṣe mo sọ fún yín àníkẹ́fà fẹ́ báyé èèyàn jẹ́ ẹ máa fún lówó ó máa gbàgbé làásìkì ẹ̀ olóńṣe wá ṣé ọlọ́run ìsọ̀fún àti gbogbo nǹkan tí mo ti sọ ẹ lọ kẹ bá play àwọn record kẹ bá lọ sí library yín padà kẹ play gbogbo nǹkan especially ohun ìjọba ní other station nǹkan tí máa ń sọ ló ń ṣẹlẹ̀ ó máa ń ṣẹlẹ̀ ni a ṣe ń tanra wa ni a sì máa jẹ pírígìdì yà tábà kúrò lulẹ̀ because gbogbo indication lọ́lọ́run fi ràn wá gbogbo indication lọ́wọ́n bàbá wa tí wọ́n sùn lọ́rùn tá máa ń pè ní gbogbo ìgbà wọ́n gbọ́ wa wọ́n dẹ̀ fi ràn wá bọ́ à ń sorí kúkún a dẹ̀ ní òwe tó máa ń sọ pé kí tiẹ̀ ní o kí ló máa ń mú kí ṣe kú sínú sàárè yẹn o àìgbọ́n rẹ̀ ṣe ló ń ṣe wá ọlọ́run fi gbogbo ẹ̀ ràn wá bọ̀ olè jíjà àgbèrè panṣágà yẹn aláìkẹ́ olóńṣe wa ẹ̀rọ agbẹ́rẹ́ ni òun sọ̀rọ̀ ẹ̀ ní it's a very sad book mo bí èèyàn kan mo ní kí wọ́n bá pín Nàìjíríà lẹ́nu ìsìn ṣé ẹ̀mẹyẹ mo kàn fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀mẹyẹ millions of soldier tí Yorùbá máa employ tí unemployment kíkiri yẹn máa solve ṣé ẹ̀mẹyẹ civil servant tá a ṣe máa employ tí a ṣe ẹ̀mẹyẹ àwọn actors bá ṣe máa ṣe ẹ̀mẹyẹ employment tí kìíní yẹn máa give the same náà nílẹ̀ Ìgbò the same náà nílẹ̀ Haúsá bá a ṣorí kúkún a ní ká continue àwọn nǹkan tí ò sọnù àwọn àkìlì kẹ́kọ̀ọ́ pé ìlú yẹn kẹ́wọ́ employment kí pínpín yẹn máa create. ní England 1 million workers ló ń ṣiṣẹ́ ní gbogbo council and they are providing 800 services. England nìkan nìyẹn. Mo kí àwa Fatima Mustapha, mo kí Ọlánìpẹ̀kun, yàwá Grace Adédàpọ̀, mo fi kọ̀ọ̀kan kí Mr. Fẹ́mi Adéyẹmọ, mo kí yín sà. Kakọ̀ pín sí ṣé wọ́n fẹ́ sọ fún mi pé kò ní sí ọ̀nà implement kábà pín sí ìyá mẹ́ta. Àwọn èèyàn kan wà concern náà ni pé àwọn ọmọ tó máa bá ní the other side so. It all a lie. Ẹ mọ̀ kan last week mo sì bá ọ̀yàn kan sọ̀rọ̀ ní abúlé mi wọ́n máa sọ pé ẹ̀yin lọ sábúlé wọ́n máa pa yín bẹ́ẹ̀ bá dé láti ìlú òyìnbó wọ́n máa ṣe ìwádìí sísà yẹn mo mí bọ̀ Fúlàní lọ sábúlé wa àjẹ́ ò pa wọ́n wọ́n ń gba ilẹ̀ wa àjẹ́ ò pa wọ́n Ìgbò lọ́bẹ̀ àjẹ́ ò pa wọ́n ó ṣe wá jẹ́ àwa Indigene lẹ máa fi kíní ìdẹ́rùbà wá gbé káyé wálé ṣẹ́rí nǹkan tí mo sọ yìí èèyàn tó ń bá mi sọ̀rọ̀ yẹn ó dákẹ́ ó lóun ò ro kíní ìrìṣà mi ní òní ro wọn ní ẹ má lọlé abúlé ò dáa Fúlàní lọ́bẹ̀ o àjẹ́ ò pa wọn oṣù ò pa wọn lé o nílẹ̀ tìmí bẹ́ẹ̀ ní káwa máa lọ gbogbo ẹ̀ wọ́n fi ń dẹ́rù bà wá ní pé ká bá kú pé ibìkan irọ́ ni ó dá àwọn èèyàn ó dà ní nọ́ọ̀tì wọ́n bá ní òkè o
wọ́n ti gbé náà tí ń sí o wọ́n fẹ́ gba àwọn èèyàn tó máa mú àwọn àlùmọ́jìrì gold lọ́nà wọ́n á gbà tó 2 million people unemployment náà nìyẹn wọ́n á gbà tó 2 million people àwọn àkọsọ sọ̀rọ̀ kiri ẹja tó gbọ́tẹ̀ lónìí ẹ ṣe gan bàbá wa wọ́n gbọ́ ẹ sí gan. ẹ̀gbọ́n mi ẹ wà ènìyàn ẹja lọ sọ́dọ̀ bàbá wa Kẹ́hìndé Òsénì mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa Mr. Kazeem Ọláníkan mo kí yín ìyá mi Susan Tìmídáyọ̀ mo kí yín mà ẹ kálẹ́ ètò Koikimedia náà ni èmi jáde láti studio sí studio náà la ṣe wà bàbá mi Kẹ́hìndé Òsénì kí lẹ máa bá wa sọ lálẹ́ bàbá wa lórí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. ètò náà ni àmọ̀ràn tí mo kàn fẹ́ fún gbogbo àwa ọmọ Yorùbá ni wípé ojú tá a fi ń wo kíní yìí tó bá ṣẹlẹ̀ tán kọ́lọ́ ọmọ dojú ti àwa Yorùbá o ọlọ́ọ̀bá ń gbọ́ kọ́lọ́ ọbọ nìkan lọ́jọ́ òní kọ́ má jẹ́ kí ìran Yorùbá parun o. èmi ó ní prógámù tí mo kọ́kọ́ wù lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí dádì tó sọ̀rọ̀ tán láìpẹ́ ní ìsinsìnyí sọ nípa ọ̀rọ̀ MC èmi mo ti sọ̀rọ̀ kọjá aláwọ̀kọ́ Àbújá tí ní tí MC fẹ́ lọ kẹ́mc ọmọ lọ o gẹ́gẹ́ bí fẹ̀dímì ní ṣìyàn kí wọ́n mọ̀ lọ Ọlọ́run ti gbàdúrà wọn kí wọ́n jà fún Yorùbá tó bá ṣe pé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá bá ní wọ́n kan náà kí wọ́n jà fún Yorùbá kí wọ́n dìde àti gbogbo àwọn bàbá wa ọ̀ṣẹ́ àyìndé náà kí wọ́n jà fún Yorùbá owó kọ́ ni kókó níbi tọ́rọ̀ lẹ Yorùbá ti dé yìí ìran ló ṣe pàtàkì jù tílẹ̀ Yorùbá bá dá dúró tán kékeré owó ni wọ́n rí yìí kọ̀sẹ́nì kankan tí ń bá wọn jà sí pé bóyá mo fẹ́ di ibìkan mú ìfẹ́ di ibìkan mú díẹ̀díẹ̀ táwa rí ó ti tó àwa àwọn èso lójú kòkòrò ọlọ́ọ̀bá ń gbọ́ ó ti tó àwa kí ló ti àti wà gbọ́ wípé àwọn Fúlàní ìṣọ́ọ̀pá àwọn ará bíbá yìí gan-an ìṣọ́ọ̀pù pé wọ́n tó bọ́yọ́ ọmọ nọ́ọ̀tì gan ni wọ́n bí Africa country kan tó súnmọ́ bọ́dà nọ́ọ̀tì ibẹ̀ làwọn ará bíbá yìí ti ibẹ̀ ni wọ́n ti wá wọ́n ń sọmọ Kaduna jẹ́ ń dákọ̀ gan. àti wà á gbọ́ ẹni tí wọ́n gbọ́ Yorùbá àwọn tọ̀hún rìn wá ni wọ́n. àwọn tọ̀hún rìn wá ni wọ́n ẹ̀ tó sọmọ Kaduna gan. mo kí wa Jennifer Adesanya ẹ káàbọ̀ mọ́ ẹ mo kí bàbá wa ìbùkún àwọn tí wọ́n gbọ́ Yorùbá wọ́n jẹ́ wá ń bá wọn sọ Yorùbá tó yẹ pé ìlú tó simple ìlú tó dùn gbọ́jú nu gbogbo Yorùbá gan kí lorúkọ rẹ̀ wọn tó gbọ́ kí lorúkọ rẹ̀ tó ṣe wípé òun ló tó dùn gbọ́jú nínú Yorùbá wọn ò gbọ́. so èyí tí mo fẹ́ sọ jáde ni wípé kíní ti ń ṣẹlẹ̀ bọ̀ tipẹ́tipẹ́ o bàbá mi Koiki ó ti pẹ́ látòrí àwọn sọ́jà tẹ́ ń wò yẹn bí àwọn rìtáyà sọ́jà àwọn rìtáyà àmì Haúsá Fúlàní àtàwọn tí ó ṣe ṣe pé wọ́n tó wà ní oṣù ológun dìísìn tó ṣe wípé ọ̀nà èrú táwọn náà fi wọlé nìyẹn bó ti wà ní sọ́jà lọ́wọ́ ní ọlọ́pàá náà ó wà nínú ọlọ́pàá báyìí náà tó ṣe wípé ìdí tó fà nìyẹn tó fi jẹ gbogbo ìṣòro tí ń bá wa fà nílẹ̀ Yorùbá lónìí yìí aláwọn kan wà tó ṣe wípé jẹ́ǹsì adarí lé wa lérí jẹ́ ti pẹ́ nínú ilẹ̀ Yorùbá bàbá mi Koiki tó ṣe wípé wọ́n ń ṣe ọmọ Yorùbá kí wọ́n tó bí irú èmi tẹ́mi bá yín sọ̀rọ̀ yìí láti nírú wọn nínú ilẹ̀ Yorùbá tí wọ́n ti pẹ́ nínú ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń ṣe adarí lé wa lérí nígbà tá a bá tó gba ilẹ̀ wa tá a tó gba ilẹ̀ Yorùbá tá a tó dá dúró díẹ̀lì àbí kílẹ̀ máa ń pè tá a bá tó ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ iná ni gbogbo àtìrí yóò tó tú
náà ni gbogbo àti ìgbà yẹn ni gbogbo àtìrí yóò tó. ṣé bàbá mi ṣé ilẹ̀ Yorùbá báyìí ṣé a ti wà nínú wàhálà? Bàbá mo ti kọ́kọ́ sọ sẹ́yìn bàbá mi Koiki wàhálà ti wà nínú wàhálà gidi ní ilẹ̀ Yorùbá ọlọ́ọ̀bá gbọ́ àní bọ̀bọ̀ ọ̀rẹ́ mi kan bọ̀bọ̀ ta ló kan tèmi àtàjọ ṣiṣẹ́ bì kan náà bọ̀bọ̀ yẹn tí mo bá ń wo gbọ́ prógámù yẹn báyìí tí ọbọ̀ yẹn bá ti rí yẹn bá a ní sí mò ń bínú ni a ní mò ń bínú wípé inú mi ò dùn mọ́ níbẹ̀ ni àwa wò bí àwa wo tí mò ń wò kódà bọ̀bọ̀ yẹn mọ̀ yẹn bọ̀bọ̀ ta ló yẹn a lóye àwa ní òun mọ̀ wo prógámù yẹn tí mo bá wá sọ fún wa lóhùn mọ̀ ó lóhùn mọ̀ gbogbo tí ń sọ a ní débi kó ní ṣe bí Yorùbá ni mi ó ní ṣe bí Yorùbá ni mi mo ní hàn ó lóhùn mọ̀ gbogbo ó lóhùn rí gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ọlọ́ọ̀bá gbọ́ bọ̀bọ̀ yẹn ìta ló nìyẹn o. Gbogbo wọn ní ẹ̀mọ́ tí ń ṣẹlẹ̀ gbogbo wọn ní ẹ̀mọ́ tí ń kó wọn ní ọ̀dọ́ wa yẹn náà. Gbogbo wọn ní ẹ̀mọ́ tí ń ṣẹlẹ̀. Ọládòyẹmí ẹ ṣé gan-an káàbọ̀ sórí ètò wa. Ó dáa náà bí bàbá Tinubu ṣe wà lónìí yẹn ní irú ìlú tá a wà yìí bàbá mi Koiki ìtàló bó ṣe jẹ́ wípé ìtàló náà sì tún lẹ́nu díẹ̀ bí ìtàló ṣe wà yìí pírẹsidẹ́ǹtì ìtàló kò lè sọ wípé bóyá òun ọmọ iye ámì tó wà ní stéètì kọ̀ọ̀kan ní ìtàló bíbà yìí kò lè ṣẹlẹ̀ láéláé. Ǹjẹ́ ní bàbá Tinubu ǹjẹ́ ní wọ́n mọ iye sọ́jà tó wà ní stéètì kọ̀ọ̀kan ní Nàìjíríà yẹn bó ṣe rí? Èkó lásán gan bóyá ní ọmọ iye ámì tó wà lẹ́kọ̀ọ́ nínú Èkó lásán nígbà tí ń rúùlù gan bóyá ní ọmọ. Ẹni tá à ń pè ní olórí ámì gan lágbájá tó yẹ pẹ̀lú olórí ámì lónìí nínú Nàìjíríà yẹn wọn ò mọ iye ámì tó wà nílẹ̀ Haúsá. Wọn ò lè mọ̀ tí wọ́n bá kàn parọ́ lókù. Ẹ̀tọ́ olórí ìlú president wọ́n ní ẹ̀tọ́ láti mọ iye àmì tó wà ní state kọ̀ọ̀kan káàkiri nílẹ̀ Haúsá wọ́n lẹ́tọ̀ọ́ láti wádìí bó ni wọ́n ṣe wọlé báwo ni wọ́n ṣe jọ ẹ̀ àmì olórí àmì náà àwọn náà lẹ́tọ̀ọ́ láti wádìí gbogbo ẹ̀ bí wọ́n ti fi wọ́n ṣe olórí àmì yẹn wọ́n lẹ́tọ̀ọ́ láti wádìí iye àmì tó wà ní stéètì kọ̀ọ̀kan ọlọ́pàá tó wà gbogbo ẹ́fọ́ọ̀sì tó wà ní stéètì kọ̀ọ̀kan wọ́n nídìí láti wádìí ẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ́n sì nídìí láti mọ báwo ni wọ́n ti wọ̀. Lágbára o. Ìlú tí wọ́n bá dá ìlú tí wọ́n bá dá bẹ́ẹ̀ ti mọ̀ pé olórí ibẹ̀ ti ṣe lè ṣe nìyẹn tí ìlú yẹn ò fi dá. So àti wípé báwo wá ni bí Nàìjíríà ti tóbi jù tó yẹn báwo ló ti wá jẹ́ wípé ẹni tó bá fẹ́ jọ ẹ̀yà mi ìjẹ́ Haúsá lọ gbọ́dọ̀ lọ láti lọ sí tírénì àmì tó bá jọ àlejò ọlọ́pàá ilẹ̀ Haúsá lọ́ọ̀ lọ sọ yẹ kó rí bẹ́ẹ̀. Mo kí bàbá Sheikh Abdullahi salamu alaikum sir. Ẹ máa sọ̀rọ̀ ẹ má bínú àwọn tó ń wọlé mo kàn ń kí díẹ̀díẹ̀ ẹ̀ ń gbádùn yín bàbá mi Kẹ́hìndé mo ń gbádùn yín sà. Ṣé gbogbo wàhálà tá a wà lónìí yìí àwọn UK Amẹ́ríkà gbogbo àwọn ìlú yìí àwọn ìlú tá a wà yìí gbogbo àwọn Europeans yìí ẹ má jẹ́ kí n parọ́ tàn yẹn jẹ wàláì wọ́n ń ṣe mẹ́tẹ̀ láàrin ara wọn lé wa lérí wọ́n ń ṣe mẹ́tẹ̀ láàrin ara wọn lé wa lérí. Ìlú tí a gbọ́ èdè ara wa bóò ni lọ síwájú ṣe fẹ́ wà ń bẹ̀. Òdodo ọ̀rọ̀. Àgbọ́ èdè ara wa bóò ni fẹ́ ṣe fẹ́ wà ń bẹ̀. A lè nífẹ̀ẹ́ ara wa láyéláyé Yorùbá ò nífẹ̀ẹ́ Ìgbò Ìgbò ò nífẹ̀ẹ́ Yorùbá Haúsá ò nífẹ̀ẹ́ Ìgbò ò nífẹ̀ẹ́ Haúsá kò tífẹ̀ láàrin ara wa àwa ń fi tipátipá bára wa lò pọ̀ nítorí ojú kòkòrò nítorí àfẹ́mí. Kékeré la sì rí yìí tẹ̀bí bàbá Tinubu kò bẹ̀ nígbà bàbá Tinubu bá kú bẹ̀ tán tẹ̀bí ọwọ́ àwọn olórí búkú yìí náà ni ó tó bọ́ sí wàláì wọ́n pa títà sí Yorùbá náà. Ókè náà irú àwọn tí yan irú
ṣe wípé irú ìyá yẹn ò kì í ṣe ọmọ ọkọ Yorùbá kọ́ tó bá ṣe pé Haúsá èèyàn bí wọn ọmọ àfi nọ́mbà síta nísìn ẹjẹ kí bàbá wa sọ̀rọ̀ tán. sẹ́rù wípé àwọn yẹn ti jẹ lọ́nu. bẹ́ẹ̀ni. àwọn ti jẹ lọ́nu tó bá ṣe pé èèyàn wọn ló ṣèwádìí ọ̀rọ̀ lẹ́nu wọn wọ́n ti jẹ lọ́nu. ẹ ṣe gan bàbá wa Kẹ́hìndé ìṣẹ́jú mẹ́wàá ni mo fún gbogbo yín kẹ́ lè fi express ara yín dáadáa ẹ rí i pé mi ò fi sọ̀rọ̀ mi tí ń sọ̀rọ̀ látàárọ̀ ẹ ṣe gan ni bàbá wa Kẹ́hìndé Òsénì mo gbọ́ yín. ṣé ẹ mọ̀ tó ti ṣẹlẹ̀ ní Ọ̀ṣun èyí tó ti ṣẹlẹ̀ ní Èkìtì Oǹdó Ọ̀yọ́ táàrí ẹbí tẹ̀kọ́ nìkan la rí. Èkó má lélẹ̀ ti ṣẹlẹ̀. àyìn náà ni mo sọ ẹbí tẹ̀kọ́ nìkan la rí àwọn ti stéètì yòókù nǹkan. ẹja tó gbé lómi bàbá wa Kẹ́hìndé ẹ ṣe gan ni bàbá wa ẹ kò fẹ́. wọ́n gbéra wọn káàkiri ni wọ́n gbéra wọn káàkiri pé wọ́n ní sọ́fẹ́ wọn báyìí torí plan wọn ti bàbá wàláì méjì tí wọ́n ti ṣe lẹ́yìn wọ́n ti ṣètò ẹni tí ó jẹ ẹni tí ó ṣe president 2027 31. wọ́n ti ṣe kalẹ̀ ilẹ̀ Fúlàní náà ni president tí ó jẹ ní 2021. Àtíkù tẹ̀sán pé ó máa jáde ẹja tó fẹ́ lómi láyé bàbá wa ẹ ṣe gan ni 10 minutes ni mo fún yín yẹn I love you so much ẹ dẹ̀ kú ànáwọ́ sí bàbá yìí ní Mr. Koiki ẹ bá mú àkáǹtì wa ká bá yín fi ó kéré ni mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ìyá mi Fúnkẹ́ Anthony mo máa fi tẹlẹ́dùmarè kí yín ẹ pín ètò yìí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí àbẹ́yìn ò tí ì rí fídíò yẹn ni ẹ já padà sílùú London níbi tí a máa bá brother mi sọ̀rọ̀ ẹ gbóhùn sókè ẹ̀yin náà ní 10 minutes so presentation yìí is 10 minutes after 10 minutes màá bẹ̀rẹ̀ sí wáìnì yín dáhùn ẹ gbóhùn sókè. Ọlọ́run Elédùmarè á fún yín ní ẹ̀mí gbogbo àtàlàfíà. Inshallah ṣẹ̀dùmarè. lágbára Ọlọ́run Elédùmarè ẹ̀yin náà máa jìrì ọmọ yín. àmín. ṣe rí ọ̀nà bòmí lèmi fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà. mo gbádùn yín. ṣe rí number one fídíò kan tí mo rí ní orí mídíà lórí YouTube ní ọ̀sán yìí níbi táwọn Haúsá yẹn tán ti pọ̀ nù gbó tán yìnbọn tán fìbọn ṣeré tẹ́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 . bẹ́ẹ̀ kódà olóyè sì tún sẹ́ndẹ̀ padà sí mi mọ̀mọ́ yẹn tọ́ dé fìlà báyìí. ó ti yẹ yín wọ́n pọ̀ ń bẹ̀ báyìí tán fi ìbọn yẹn ṣeré anyhow. ẹjọ́ tí Ọlọ́run kan tí mo fẹ́ béèrè ni pé ṣé àwọn information minister Nàìjíríà ṣé wọ́n rí gbogbo fídíò yẹn? That is number one question. Number two, ṣé àwọn ọba wa ṣé wọ́n rí gbogbo fídíò yẹn? That is number two question. Number three, gẹ́gẹ́ bí opinion tèmi irú nǹkan tó ṣẹlẹ̀ ní Lagos State lẹ́ni tán bèèrè lọ́wọ́ wọn pípé lórúkọ ẹ̀ tán lọ fọ́ọ̀jì gbogbo kìíní tó yẹ pé ẹni tó lóun pé rẹ̀ lọ́mọ Yorùbá ọmọ òṣèlú ká gọ́ọ̀mẹ̀ tí ò lè sọ Yorùbá ẹjọ́ ṣé mo fẹ́ wá gẹ́gẹ́ bí àbá ni o mi rò pé nǹkan tí mo fẹ́ sọ yóò tọ́ sí bàbá Akíntóyè but tí ó bá jẹ́ pé bàbá Akíntóyè bá lè ṣe kìíní kí wọ́n kọ lẹ́tà sí Sanwó-Olú pé Sanwó-Olú ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Lagos State só nígbà táwọn Fúlàní ìbá ka wa mọ́lé kẹtó wà irú àwọn ọba Àwùjalẹ̀ yẹn kí bàbá kọ lẹ́tà sí wọn só nígbà tí àwọn Fúlàní tó bá ka gbogbo wa mọ́lé ẹ̀lẹ́ tó fẹ́ sọ̀rọ̀ torí pé kí ni kò yé wa irú wa síwájú náà nìyẹn kọ́kọ́ lẹ́tà sóhun náà pé ọmọ Yorùbá nìyẹn só nígbà tí àwọn Fúlàní tó bá ka wa mọ́lé ẹ jẹ́ kí n test brain yín lọ síbì kan because bẹ́ẹ̀ náà ṣe ń sọ̀rọ̀ ẹ̀mọ̀ journalist àwa náà máa rò àwọn èèyàn ẹ̀rọ ní tó bá ń sọ ṣé gbogbo táwa kan wà concern ni àwọn gọ́vnà wọn máa deal pẹ̀lú ẹ̀ àwa la kan feel concern àwọn náà ń ṣe meeting wọ́n ń ṣèpàdé wọn wọ́n monitor gbogbo tó ń lọ Jagaban ti wà níbẹ̀ nísìn power díẹ̀ wà lọ́wọ́ wọn wọ́n lè curtail wọn but for how long la mọ̀ nísìn ní ọ̀kan sọ pé bàbá olóyè Ìgbòho ó ti slow wọn down but Tinubu ní 7 years to go but àwa máa ní ọdún mẹ́ta ló ní torí àwa ò tí kàn fún pé ó máa wọlé after 2027 but mo mọ̀ kó máa rí ìgẹ̀ kí lẹ̀yin rò pé àwọn governors yẹn ikọ̀ ẹ̀yin náà lè sọ̀rọ̀ pé kí bàbá kí tó ìkọ́ lẹ́tà sí wọn bóyá àwọn kan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí táwa kan ń pariwo tó yẹ kí n lọ sùn nísìnyí tí mo sì jókòó sórí mídíà tí mò ń pariwo. ṣe rí Mr. Koiki Ọlọ́run ní gba làákàyè yín. Àṣẹdùmarè. ṣe rí mo láìkì bí tẹ́yìn túmọ̀rọ̀ lọ yẹn ṣe rí àwọn gómìnà wa bàbá tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan tó sọ wípé tó bá fẹ́ mú ọmọ Yorùbá ẹ ṣàfún lóbìnrin kẹ̀dẹ̀ fún lówó irú ẹ̀ ní irú nǹkan tẹ́ MC Olúọmọ ṣe yẹn ẹni pé wọ́n reference MC Olúọmọ pé
tí ìjọba bá fẹ́ gbégbèsè nísìnyí báyìí gbogbo hòtẹ́ẹ̀lì ẹ̀ tó lóun kọ́ yẹn nísìnyí wọ́n á ní kó lọ mú púrúfù ibi tó ti ṣiṣẹ́ tó ti rówó ẹ̀ kó lọ mú púrúfù ẹ̀ wá. Ìgbà tí ò bá dẹ̀ rí púrúfù múlẹ̀ wọ́n á gba owó property yẹn lọ́wọ́ ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ á wá di ọ̀rọ̀ ẹni àná. Àwọn yẹn wọn ronú débẹ̀ rárá. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ṣé wá rí nípa ti àwọn gómìnà wa. Ọ̀rọ̀ tó nǹkan tó ń ṣẹlẹ̀ ní bàbá yẹn sọ yẹn wọ́n rówó wọ́n dẹ̀ wà comfortable family wọn ò dẹ̀ sí nílùú yìí nǹkan tó fà á nìyẹn so wọn kí àràrá ẹ sọ pé nìkan ní orí program yìí ní bóyá níjẹta àbí jẹrin and you always say this èmi tó wá fi kíní kan funfun yín ṣe rí Rẹ̀mí Tinubu tó jẹ́ ìyàwó Tinubu kí Tinubu tó wọlé yẹn kí Rẹ̀mí bọ́ta kó ní pé ìwọ kọ́ mi o aláìlóòótọ́ ni ẹ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò ní jẹ́ kó di president tó o bá di president o ò ní nǹkan kan tó fẹ́ ọ́fà gbogbo aráàlú Tinubu àmúkò lọ́nà. Yes, bàbá Tinubu àmúkò lọ́nà níbi tí ní màá yẹn desperate dé Tinubu lùsì ní gbogbo Èkó náà kẹ́tì mọ̀ pé ọ̀rọ̀ ẹ ti sún gbogbo èèyàn ní gbogbo Èkó ọ̀rọ̀ tó lọ́nà tó fi lùsì ní gbogbo Èkó yẹn ó ti yẹ kẹ́ mọ̀ wípé omi ti tán lẹ́yìn ẹ̀já ẹ̀. Ìjọba gidi. Ẹni sùúrù mo kàn tó fẹ́ triple mind but kò ìbí tó jẹ́ pé reason tó ṣe lose lẹ́kọ̀ọ́ ni pé torí pé àwọn ọmọ Ìgbò ló dìbò Èkó àwọn ọmọ Yorùbá ò dìbò. Títorí pé kò sí ẹni tí fáwọn ọmọ Yorùbá ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Okay, mo fẹ́ sọ fún nìkan fún yín ọmọ mi tó jẹ́ ọkùnrin is about 30 years now. Ìgbà tí mi pẹ̀lú ẹ̀ ń sọ̀rọ̀ tí mò ń bá sọ̀rọ̀ ní bóyá bíi 2 years ago or 3 years ago. Mo sọ fún ìwọ ọmọdé yìí tó bá fẹ́ wá sí abroad parí university level ẹ̀ gbà tó ọmọ mi máa dá mi lóhùn ó ní dáadé onímọ̀dé máa sọ pé káwọn kàwé. Ó ní táwọn bá kàwé oníṣẹ́ táwọn fẹ́ fi ṣe dà. Oníṣèbáwọn tọ́ọ̀gì náà dẹ̀ ń lówó lọ́wọ́ nísìnyí. Oníṣẹ́ kéèyàn kúkú lọ máa ṣe tọ́ọ̀gì gan nísìnyí. Oníṣẹ́ kò bẹ́tà. Mr. Koiki mo dákẹ́ ni mi lè sọ anything. Mo tún wá jẹ́ kó yẹ wípé àwa kì í ṣe tọ́ọ̀gì. Àwa ọmọlúwàbí ọmọ nìyẹn. Mo ní background ó ní ibi tá a ti jáde. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? Mo ní àwọn ibi tá a ti jáde. Mo ní sórí lọ́jọ́ iwájú. Mo ní tébù sì máa turn round. Ó dẹ̀ máa ṣe ojú gbogbo wa lágbára Ọlọ́run Elédùmarè. Mo ní tó máa yá wọ́n máa wo activity sí i ládùúgbò. Mo ní sẹ́mi gbà tó wà kékeré. Èmi kánsílọ̀ àdúgbò náà máa ń pè é. Mo ní sọ ti rántí kánsílọ̀ àdúgbò náà máa ń pè é náà. Mo ní wọ́n lè padà sí mo ní tí Boris Johnson nígbà tí Boris Johnson tó fẹ́ jẹ prime minister wọ́n padà sínú history ẹ̀ láti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ kékeré. Mo ní wọ́n lè padà sínú history ẹ̀ náà táwọn ọ̀wẹ́ pé ọ̀gbẹ́ni yìí ìgbà tó wà kékeré ó ń ṣe dáadáa o. Mo ní láti bẹ̀rẹ̀ lọ́wọ́ wá fi lọ ẹ pé yóò tẹ̀lé manage local government. Wọ́n wá lọ sínú gbogbo rẹ́pọ̀tù wọn wá lọ sínú iṣẹ́. Kan tó bá ti fi tọ́ọ̀gì lówó tó ti fi bá gbogbo education ó máa difficult díẹ̀. Orúkọ yẹn á máa tẹ̀lé lọ́nì tó bá tẹ̀ ń gbọ́ nọ́rẹ́bù tó fowó rà owó á máa tẹ̀lé lọ́nì. Tó ti yé nígbà yẹn. So àwọn gómìnà wa kò kàn wọ́n. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn because nígbà tí mo rí bàbá Adébánjọ nígbà tí mo lọ sọ́dọ̀ wọn lórí ọ̀rọ̀ security yẹn ó láwọn eré ẹ̀kan tó sọ̀rọ̀ tí even though I can't say it in the public ìyẹn mo ṣe máa ń wọ́ndà nígbà mi pé ṣáwọn governors yìí báwa ṣe ń rò ó ṣáwọn náà máa ń rò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí àwọn alákan wà too worried àwọn náà pẹ́ pé tó bá máa yabò ó máa yabò ni àwọn náà máa defend it but sometimes it seems that tó bá lọ overrun wọn kọ́ okay. Wọ́n lè defend kankan tó bá fẹ́ defend kankan gbogbo tó ti ń ṣẹlẹ̀ látijọ́ yìí wọ́n ti defend ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ ní gbọ̀ngàn ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀wọ̀ kò ṣe pé èmi mo use mọ́lẹ̀ àwùsá dáadáa nígbà tí mo wà ní Nàìjíríà lè fi ṣiṣẹ́ ní tẹ́ bá wúlì ọmọ wọn lásán wọ́n lè dáná sun yàn lẹ́sẹ̀kẹsẹ̀ tìbí dèbò dà ní wọ́n dáná sun yẹn. They are violent. They are violent people. They're very violent people. Wọ́n ṣe pé àlọ́ bá wọn wọ́n wá bá wa nínú ilé wa wọ́n dẹ̀ tún pa wá sínú ilé títí ká jákèrè ló fi kú kò take any strong action lórí ẹ̀ kò take any action kankan lórí ẹ̀ ẹ wá sọ pé wọ́n ṣiṣẹ́ lábẹ́ iṣẹ́ wo náà ṣe lábẹ́ náà tó ti ṣe bọ́sì náà láti jọ ọba ọ̀wọ́ iṣẹ́ wo ló ń ṣe láti jọ tí ò ti ṣe bọ́sì náà. Tó ti yé yín wọ́n lọ pààyàn ní gbọ̀ngàn Ṣèyí Mákindé lọ síbẹ̀ bá olórí burúkú yẹn olóyè Sunday Igboho jáde olóyè Sunday Igboho ó ń káàkiri ó ní èèyàn kan ò lè dá òfin mú lọ́wọ́ ara ẹ̀ ẹni tó tẹ ọmọ adìyẹ. ẹ mà mọ bí Ṣèyí Mákindé ti máa ń sọ̀rọ̀ kẹ òun lẹ̀ ń sọ̀rọ̀ bí Ṣèyí Mákindé gangan báyìí.
yẹn ní olórí burúkú máa yẹn. I went to Ìbàdàn last time mo lọ sí Bódìjà owó oúnjẹ tí wọ́n lù wọ́n láti máa sọ̀rọ̀ pé ṣé nǹkan tó yẹ kí nǹkan kí n ṣe mo ní ṣé tí mo ṣe Mákindé tí ó bá ra oúnjẹ sí gbogbo Ọ̀yọ́ state tó sọ pé gbogbo Ọ̀yọ́ state o báàgì ráìsì o 50,000 náà ń ta níta o kó máa sọ pé àwọn ọmọ Ọ̀yọ́ state kọ́ máa rà ní 25,000 ọmọ Ọ̀yọ́ state nìkan wọ́n ní ṣé kò ṣe ara ìrọ̀rùn kan nìyẹn mọ̀ wọ́n ní ṣerú ẹ̀ because ìka ni wọ́n they don't care wọ́n lọ pààyàn ní gbọ̀ngàn wọ́n sún nílé ààfin Ṣèyí Mákindé ò dá anything ṣe síbẹ̀ wọ́n ṣe any strong kékeré síbẹ̀. táwọn ọmọ ẹ̀ bá dẹ̀ ti dìde pé wọ́n fẹ́ tèkì effort báyìí ṣe kọlù máa ń wá sásìsàlẹ̀ àwọn èèyàn tó pè mí pé bàbá Kóìkì kọlù ń wá sí lápé ntọ́dẹ̀ máa ń ṣe ni pé wọ́n ní láti lé gbogbo àwọn ọmọ yẹn mú wọ́n kàn ní láti mú àwọn key actor láàrin wọn wọ́n dẹ̀ ti mọ àwọn tó jẹ́ key actor tó jẹ́ àwọn tó because area kan ń gbé ni sàmáníkà àwọn ọmọ yẹn ṣe ntọ́fẹ́ ṣe kọ́sá kúrò ládùúgbò ni so wọ́n mọ̀ wọ́n bí bishop dẹ̀ ṣe máa ń sọ ní gbogbo ìgbà bishop ní àwọn baálẹ̀ yẹn náà lọ́ máa lọ́n sọ pé ẹ̀yin la máa wá gbé o táwọn ọmọ yẹn bá ti lọ ṣe anything nínú igbó o àyìn baálẹ̀ la máa wá gbé o àwọn baálẹ̀ máa sọ fún àwọn ọmọ yẹn pé ẹ má ẹ̀kọ́ fi sójà wá gbé mi níbí báyìí o this is what is happening in Yoruba land. You can imagine that. Yeah, this is what is happening. Ìṣe ọ̀nà gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n lọ sun orílẹ̀ ààfin wọ́n sun ọmọ kékeré tí ò lẹ́jẹ̀ lọ ẹ wo fídíò tó jẹ́ ẹ wo nǹkan bá ṣe ní ọjọ́ Christmas ní. kò dára rárá fídíò yẹn tẹ̀ ṣe fi hàn ó wà lọ́wọ́ mi kò ṣe fi hàn rárá ọmọ yẹn ṣì ń sunkún lẹ́yìn bẹ́ẹ̀ ni ọmọ yẹn ṣì ń sunkún lẹ́yìn. Mr. Koiki ń bí ilé wo fídíò yẹn. Fídíò yẹn wà terrible gan it's very very terrible gbogbo àwọn fídíò yẹn la fẹ́ máa kó sórí website wa tá a bá ti lówó díẹ̀ nísìnyí tá a ti build website yẹn dáadáa gbogbo àwọn horrible video yẹn a máa kó síbẹ̀ at least èmi mo ní website so ẹ lè máa lówó níbẹ̀. Mo kí olórí ṣe gan ni. wọ́n wá sí èkó wa kó mọ́tò like 200. Security ni a lè gbọ́dọ̀ fi security president wa ṣeré ẹ má ká fi security president ṣeré ẹ hàn pé Joe Biden náà tó bá ń lọ náà gbọ́dọ̀ protect ẹ a lè àfọkì Tinubu kù. Bíbélì nìkan kọ́ ló sọ wọ́n ní olódodo máa ń láyà bí kìnìún ni tí wọ́n bá ṣe rere ara kì í wà yá ọ. ó ṣe rí nìyẹn náà. ẹ ṣe gan ẹ̀gbọ́n mi 10 minutes yìí ó ti wọlé dé ẹ ṣe gan ẹ kú fẹ́. ọ̀dà a ṣiṣẹ́ lé lórí a pass message yìí sí bàbá. Ọlọ́run jẹ́ kó pa wá ẹ má ẹ̀ka ní kó pa wá Ọlọ́run jẹ́ kó pa wá àdẹ̀ ní gbógun wọlé àdẹ̀ fi ṣe sójà àwa fi máa gbowó oríta ni ẹ ṣé gan ẹ̀gbọ́n mi thank you so much Ọlọ́run jẹ́ káwa ṣe sójà owó oríta làwa máa gbà láṣẹ Èdùmàrè mú kíyà mi Grace Olúṣòótọ́ ǹjẹ́ ti gbọ́ nípa GoFundMe wa àbẹ́ ẹ̀ ti gbọ́ ẹ bá fọwọ́ sáwò mú kí ìyá wa Fúnkẹ́ Anthony wọ́n ní mo rí o I couldn't sleep Ọlọ́run á gbà wá borí o ẹ̀gbọ́n mi tó pè yìí ok mo fi ní ó tọ́jọ́ mẹ́ta àwọn silent listeners mo rántí ẹ̀gbọ́n mi wọ́n bu owó ńlá kan fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ní bíi 3 years ago wọ́n ṣe ń bù náà bọ̀ kò tó bọ́ ṣe ń bù fún mi nígbà yẹn bí ọ̀nà ti pọ̀ ní sẹ́ni kí ló dé tí mo kò jẹ́ kí n gbé kọ́ọ̀lù má ṣe erékeré o ẹ̀gbọ́n mi dáadáa ẹ mọ̀ pé orúkọ tí mo máa ń rí mo kúkú ń rí kódà mo kọ iye tẹ fún mi yẹn má sọ mo kọ fi òun mo fi ṣèbò orúkọ yín Ọlọ́run bá wà pẹ̀lú yín àwọn ọmọ ń kọ́ ń bẹ̀ mo máa ń rí gbogbo ìta bá ń sẹ̀ mo rí pé ó dà pé ọ̀rọ̀ ta lẹ́yìn ó le díẹ̀ lẹ́sẹ̀ pé wọlé ìyàwó mi ló ń kí ẹyẹ o. ìyá dáadáa ìyá alálùbárí happy new year the last man standing ni happy new year ìyá mi dáadáa ẹ kú tọ́jú ọ̀nkú thank you so much àwa kí la fi ṣe sí báyìí ẹ jẹ́ kan kó mi bá mi sọ̀rọ̀ tí ó tójọ́ mẹ́ta tí mo ti gbóhùn wọn. àbó orí nǹkan orí gbogbo ètò ìṣẹ̀lẹ̀ yìí. mo sì èmi náà ń wo náà ni àgbàṣejọ́ ń wo báyìí náà ni kí ló ń ṣẹlẹ̀ gangan ẹ̀gbọ́n mi. kí ló ń ta àwọn èèyàn wa lọ tí wọ́n dẹ̀ gbogbo everybody dẹ̀ lóńgùn wọ́n dẹ̀ dákẹ́ síbẹ̀ everybody dẹ̀ ká kí ló dé náà ṣé ebi náà ló fọ́ ojú wọn ni àbí báwo ló fọ́ wọn létí ló tọwọ́ di wèrè ni.
Because I'm so surprised pé àwọn èèyàn wá pọ̀ tẹ̀ so wàá rí pé lẹ́jọ́ mẹ́ta mi ò tiẹ̀ come to surface ibo lórí máyégún gan pápá gan mi ò pé because wọ́n fẹ́ da mental health mi rú wọ́n fẹ́ da mental health mi rú because tí bá ronú wọn báyìí máa kọ́ máa wò pé àìwá kí èmi gan pápá gan ti fẹ́ yí lórí torí àwọn olùyí wọ́n fẹ́ da mental health mi rú pápátá ni òní mo ṣe rọra step back nínú bíi pé tẹ́tẹ́ máa wò wọ́n ràn ó ní wọ́n túwọ́ tí àwọn sójà tó ṣẹlẹ̀ ẹ lọ ń kílèmù Lagos State fún àwọn ọmọ tó wà láti Kaduna wọn àwọn ní Indigene mo rí rẹ́ẹ̀rí mo rò pé bí wọ́n ṣe skit ni mo wá macaroni láàrin wọn mo rí macaroni mo dà àbí another person wà ń bẹ́ẹ̀ ni wọ́n ní kán ní ríìlì ní Koiki kò ń ṣe fake pé ríìlì ni ìgbà tó lóye tí wàá tún sẹ́ndẹ̀ sí mi wọ́n á ní ó dà pé tòótọ́ ni torí bẹ́ẹ̀ mi ṣe máa ń sẹ́ndì kan sólóye security àwọn náà sẹ́ndẹ̀ sí mi pé coordinator ṣe ti rí àjọ máa ń share view ní gbogbo ìgbà láràárọ̀ ni wọ́n ní pé ṣé tòótọ́ ni kíní. wọ́n lè mímọ̀ pé kò lè ṣẹlẹ̀ ni pé wọ́n mọ̀ pé wọn ò lè rí kíní yẹn ṣe ìwà decision letter yẹn wọn ò lè rí ṣe irú Badagry wọn ò lè rí ṣe nírú Ìkòròdú abẹ́ Ẹ̀gbẹ́ Ìkòròdú wọn ti lè rí ọgbọ́n yẹn dá but irú Ẹ̀gbẹ́ àti Badagry but àwọn àlímọ̀ṣọ́ kankan wọ̀nyẹn àwọn ọ̀jọ́ gbogbo ibi tó ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn nìyẹn. ṣé pé wọ́n ń bribe ẹníṣùrọ̀ ẹ̀gbọ́n mi o ẹníṣùrọ̀ ẹ̀gbọ́n mi ṣé wọ́n ń bribe àwọn ọmọ Yorùbá fi ṣe kínní ni tí àwọn ọmọ Yorùbá ti gbàgbọ́. wọ́n náà ní ìṣẹ́ ló dé bẹ́ẹ̀ wọ́n bribe wọn ní. ṣé wọn mọ consequence nǹkan tó ń ṣe yẹn ni tó bá ti bribe wọn. kò yé mi o àní wọ́n fẹ́ da mental health mi rú mo ṣe rọra step back a little bit but let me just step back a little because tí n bá ronú wọn báyìí ó fẹ́ máa affect mi bákan pé ṣé mo máa kò wò pé kí ló ṣàwọn èèyàn wa náà kí ló ṣàwọn stúdẹ̀ǹtì kí ló ṣàwọn. ṣé mọ̀ pé student ẹ sọ yẹn mo wo statistics mi lórí YouTube 18 to 24 only 2.7% ló ń gbọ́ mi 2.7% làwọn tó ń gbọ́ wa àwọn tó kù gbọ́ wa àwọn ìyàwó mi kò sí dọ́dọ̀ bọ́ mi ò ṣọmọ mi kan mo fọra slim back a little bit let me just be listening kò sí dọ́dọ̀ wa dáhùn méjèèjì òbí gbọ́ ẹ kò sí láàtàárọ̀ àtàlẹ́ àtòru tó máa ń ṣe lóore. àná àwọn youth ni mò ń sọ ẹ mọ̀ pé dárúkọ àwọn youth ní sí kò ń ṣe ìtòkò tẹ́ ń ṣe group yìí ni mò ń sọ nísìnyí ibi group yẹn àná àwọn 18 years old to 24 wọn ò gbọ́ wa rárá they are not interested àwọn ọmọ tó dẹ̀ bí ní 1999 là ń sọ yìí ṣé bàbá Akíntóyè lè wá sọ̀rọ̀ kan máa kí bàbá Akíntóyè máa parọ́ ni ṣé ó fi pé bàbá Akíntóyè ń parọ́ ni pé because bàbá Akíntóyè ti ṣiṣẹ́ ní Second Republic nígbà táwọn náà ń ṣiṣẹ́ yẹn àwọn máa ń là òṣìṣẹ́ wọ́n kàn ń gbowó ni and that is the same thing tó ṣe ń ṣẹlẹ̀. ṣé mo máa ń gbà gbogbo kí ni ẹ̀ báyìí ní sọ bí àwọn pípọ̀ yìí dàrú ni èmi mo fi máa ń wé ìgbà tí mo wà nígbàdàn poli tí mo wà ní federal poli ti náà ti gbọ̀ngàn yẹn tó pọ̀ tó ẹgbẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ báyìí wọ́n máa ń bẹ̀rù student ní student àti bọ́ síta àwọn youth àti bọ́ gbogbo ọlọ́pàá máa pa lọ́nà yẹn ó lè máa di pé àwọn youth máa ń tẹ̀lé àdó lórí burúkú kalẹ̀. ẹ má ẹ̀ka bú wọn. ìbò ní wàhálà máa dìde ẹ̀ máa gbà wá ní ìlú Yorùbá yìí o. bí ìgbà tó ń fúnyàn lóògùn jẹ ṣọmọ bí ìgbà tó ń fúnyàn lóògùn jẹ tó wá ká sínú sẹ́ẹ̀lì tí ò lè jáde. Ọlọ́run gbogbo ìgbà Buhari everybody ṣe ń pèsè tó ń fún kéke tí gbogbo rẹ̀ wá kọ́ sílẹ̀ tó ń sìn ó wá fi yíyà tí Buhari ò fi jẹ yín ó wá fi jẹ yín times 10 ẹ̀dẹ̀ dákẹ́ everybody dẹ̀ nínú kù mo ní ẹ gbà mí everybody dẹ̀ dákẹ́ ìyà tó jẹ yín lọ́wọ́ sí kó dàgbà tí Buhari wà bẹ́ẹ̀ gan irú ìyà yóò jẹ yín. àwọn ìyá yẹn sọ bẹ́ẹ̀ wọ́n náà prefer kí Buhari wà ń bẹ́ẹ̀ páwọn tẹ̀ wá gba tí Tinubu mọ́ra. irú ìyà yóò jẹ àwọn èèyàn náà nígbà tí Buhari wà bẹ́ẹ̀. ẹ̀gbọ́n wọn mà ní epo tí ń lọ sí 1,270 naira epo. Imagine that's right per dollar imagine that imagine mo ní kẹ́ sí èrè ní gbogbo yín dẹ̀ dákẹ́ gbogbo yín dẹ̀ ń wòran gbogbo yín ò dẹ̀ sọ̀rọ̀ ọ̀pọ̀ ẹ̀ rí kankan sọ àwọn religious leader wọn yẹn ò tẹ̀ wá help matter olórí burúkú làwọn yàwọn yẹn ní kọ́ lọ́ máa gbàdúrà àdúrà ní àdúrà ló fẹ́ sọ́ọ̀tù lé mo sọ fáwọn èèyàn gbogbo ní iṣẹ́ àdúrà l'Amẹ́ríkà fi ṣe ọ̀nà àdúrà ní Britain fi ṣe ọ̀nà náà fi rán fáwọn èèyàn bẹ́ẹ̀ sọ pé káwọn èèyàn lọ máa gbàdúrà irú àdúrà wo ó sún mi o tí wọ́n ti mọ̀ ara lè fi bẹ̀rẹ̀ irọ́ ní mo pa ó sún mi o. ẹ ṣe gan ẹ̀gbọ́n mi pé mo tẹ ẹ̀gbọ́n wọ̀nyí lálẹ́ bíkọ́ máa rí gbogbo mẹ́sẹ̀ tẹ kúkú ń sẹ́ǹdì ẹ̀ mọ̀ ká kúkú máa ń gbára wa sọ̀rọ̀ lẹ́yìn nídìí ọ̀dà nọ́mbà ẹ ṣe gan ni pé mo tẹ ẹ̀gbọ́n wọ̀nyí lálẹ́ yìí. kíni ẹbí mi
tún send account Nàìjíríà sí mi kí ẹ mọ̀ pé Ìjẹ̀bú láìkó owó adébẹ̀ lọ láìpẹ́ yìí ẹ ṣé gan ni ẹ bá ń kí mi àǹtí mi bẹ́ẹ̀ yẹn ẹ bá ń kí àwọn ọmọ thank you so much. Nígbà tí mo wọlé dé mo tún wò pé ẹ mọ̀ bí ẹ̀yin náà ṣe máa ó máa ń da brain àwọn náà rú ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ pé ó ń da brain yín rú because mo wonder pé bí ṣe wà lórí boss máa ń like boss because màá kọ́ máa wà lórí phone màá wo messages tí mo fi délé ilé mi sí studio is about almost 2 hours. 2 hours no cost me just about 2 hours but mo mind because ó lè dá mi dúró gbogbo tí mo fi ṣẹ̀fẹ̀ lẹ́ẹ̀kan pọ̀lọpàá dá wa dúró yẹn náà but my concern is that ṣé bá ṣe máa bà lọ náà ni ká máa rojọ́ ká máa sọ̀rọ̀ ká máa rí nǹkan tó máa bà wá nú jẹ́ àbẹ́ẹ̀rí fídíò àwọn tí wọ́n pààyàn mo fẹ́ gbé àwọn tó ń pè padà mo ń bọ̀ ẹ̀gbọ́n mi tí mi wọ́n pààyàn ọmọ ṣì wà lẹ́yìn ń sunkún lórí ilẹ̀ wa ní Nàìjíríà náà ṣe ní o ẹ̀gbọ́n mi ẹ káàbọ̀ sórí ètò. My dear brother Olayomi Koiki mo mọ̀ pé fídíò yẹn ti fún gbogbo wa ní concern gan ẹ mọ̀ gbogbo tá à ń sọ tẹ́lẹ̀ àríra pé àwọn èèyàn rò pé à ní evidence ṣe wá rí fídíò yẹn ó wá dàbí ìgbà tó yẹ pé shock absorber ni pé my brother nílẹ̀ wa my brother mo wà pẹ̀lú yẹn gbọ́n mi. my brother kì í ṣe shock absorber fún mi. Ṣe rí lákòókò náà mo kì í kúṣẹ́ àìsùn àìwòyìn kò ní já sásán lágbára Èdùmàrè Ọlọ́run amúwadélẹ̀ lérí bí àwọn olórí wa àti politician àtọmọwé àtàwọn ọba bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Ọlọ́run amúwadélẹ̀ lérí lágbára Jésù Kristi torí pé àwọn tí ìyà ń jẹ ó pọ̀ ju àwọn tí wọ́n ń gbádùn ní ìlú Arírèmọ́ṣẹ́ ló ń pè ní Nàìjíríà yìí. Lákòókò náà mo máa kí màmá wa Olúrẹ̀mí Dìlànkọ Gàbí mo kí wọn gidi àgbà wọn adalẹ̀ màdẹ Túndé lórúkọ tèmi mo pè láti Dallas. àwọn náà kí màmá kí dáadáa. So mọ́mí síbítì domi ló ń kí mo kí ní o ẹgbẹ́ fún wa o lágbára Ọlọ́run ilé Yorùbá nation kó máa sojú ẹ̀mí yìí ṣe kó máa sojú ẹ̀mí yìí nìkan ẹ máa jèrè ìlú náà ni. ẹ bá ń ṣàmì ọ máa ń ṣàdúrà rẹpẹtẹ. My dear brother ṣe rí nígbà tí mo wà ní Nàìjíríà 2000 specifically in 2013 February mo ní project kan tí mo lọ inspect ní Ìbàdàn mo drive lọ sí Ìbàdàn lọ́jọ́ náà ní Lagos Ìbàdàn express road ni wọ́n àwọn ẹrẹ jáde láti inú igbó between 12 p.m. and 1 p.m. lọ́sàn-án gangan ní February ẹ mọ̀ pé àsìkò ẹ̀rùn yẹn tí ìwé máa gbóná yìí nítorí òun yẹn tó ń ṣalẹ̀. wọ́n lè yà jáde láti inú igbó wọ́n lè bẹ̀rẹ̀ sí ní shoot pàápàá. So 1 kilometer range on both sides of the express road wọ́n lè dá gbogbo mọ́tò dúró láàrin 1 kilometer wọ́n lè camp wa sáàrin 1 kilometer wọ́n láti dúró because káà tó wà níwájú mi gbà tó ń shoot ó bẹ̀rẹ̀ sí ní somersault. Then bọ́ọ̀sì gbà tí mo máa wú mírọ̀ mi bọ́ọ̀sì tó wà lẹ́yìn mi 18 passenger àwọn bọ́ọ̀sì tó máa ń pè ní ọmọ bọ́ọ̀sì yẹn wọ́n ti gbókìtì so irú yẹn pọ̀ gan and no option than to stop. So wọ́n ṣe wá yáde nìyẹn pẹ̀lú AK-47 lọ́wọ́. ìbọn burúkú. wọ́n sọ pé ok ẹ̀bọ̀dì so láàrin 1 kilometer on both sides of Lagos Ibadan express road lọ́sàn-án gangan wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ̀ wá. So wọ́n rọ̀ wá wọ́n ní ká dọ̀bálẹ̀ sórí títì. So fortunately because of my own experience mo sáré sọ pé mi ò dọ̀bálẹ̀ sí lẹ́yìn express because àwọn trailer tó kọjá àwọn mi lè fẹ́ fa dídí lọ wọ́n kàn máa máṣ àwọn èèyàn lọ ni. So mo kàn sáré lọ sí etí títì yẹn and many other people can you lie down àwọn náà lie down síbẹ̀. I told them this is my wallet wọ́n gba phones mi méjèèjì. ṣé pé wọ́n rọ̀bẹ̀ náà níjọ́ yẹn.
ti ọ̀tá yẹn jábọ́ sí mi lẹ́yìn. Wow. So wọ́n ṣá rọ́ọ̀bù wá gbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ Fúlàní sọ fífún ìbọn mú kò gbé Kaduna díẹ̀ mo máa ń lọ nílé ní Kaduna pẹ̀lú sísá mi ní every time ni mo máa ń lọ. So mo kàn ń gbọ́ díẹ̀ mo mọ̀ pé kí ilé iṣẹ́ Haúsá náà sọ. Yàrá Fúnkẹ́ Yàlájé ń bá ọ̀tún dáadáa. Àgbà yẹn mo kàn ń sọ pé àwọn Fúlàní ló rọ̀bù àwọn Fúlàní ló rọ̀bù wa. So but suddenly after that wọ́n ṣe rọ̀bù yẹn ní táìmù yẹn it was trending. Lagos Ìbàdàn wọ́n bá rọ̀bù Lagos Ìbàdàn wọ́n rọ̀bù ní Ìjẹ̀bú Òde tó Ọ̀rẹ́ wọ́n máa rọ̀bù ní Ọ̀rẹ́ tó Benin wọ́n ṣàṣẹ rọ̀bù wọ́n máa rọ̀bù ní Ìjẹ̀bú Òde tó Ìbàdàn wọ́n ṣàṣẹ rọ̀bù káàkiri nígbà yẹn nìyẹn. But later wọ́n á discover pé wọ́n máa rọ̀bù àwọn èèyàn lójú títí pé nǹkan tó bá wà lọ́wọ́ àwọn èèyàn nìkan náà wá rí gbà. That was how they changed to kidnapping. Okay. Because they found out that kidnapping is more lucrative than robbing. For one month gbogbo àwọn ọ̀tá AK-47 ni mo kó gbogbo àwọn tó jábọ́ sí mi lẹ́yìn yẹn nígbà tó ń lọ tán for like 20 minutes táwọn àdúgbò yẹn ti lọ kò sẹ́nibọ́dì tó ní àyà àti lè dìde níta lọ́balẹ̀ sí lójú títì àwọn mọ́tò àtàwọn luxurious buses tó ń bọ̀ àwọn ló ń sọ pé àwọn olè yẹn ti lọ pé ká máa dìde because ẹ̀rù ń bá rẹ̀ wọ́n ṣe ń lọ bẹ́ẹ̀ ló ń shoot sí direction níta wa. So what am I trying to say? I experienced it live. Yorùbá dẹ̀ sọ wípé ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlé. Òun bá wọn bọ́ba kínní kan ní mo kí yàrá Fúnkẹ́ Yàlájé káàbọ̀ sórí ètò. She will greet you. So with all this, I had other things tó jẹ́ kí n wà sensitive. Láti ìgbà yẹn in 2014 mo ní opportunity mo ṣe ń lọ sí Lagos Ìbàdàn. On several occasions mo máa rí trailers máa lóòdù àwọn Fúlàní trailer máa kún bámú wọ́n máa kún wọn pẹ̀lú màálù wọ́n máa wá mú ọ̀kadà wọ́n lè mú ọ̀kadà bíi 30 ọ̀kadà bíi 40 wọ́n máa táyà around the trailer wọ́n dẹ̀ ń bọ̀ láti north wọ́n máa bọ̀ ní Èkó àtìgbà yẹn ni mo ti ń raise concern. I was privileged pé àwọn Full Gospel Businessmen Fellowship International ní Ìkẹjà branch wọ́n ní program kan ní 2014 wọ́n wá invite mi kí wọ́n bá wọn sọ̀rọ̀ kí wọ́n á ṣe guest speaker. I spoke about security threats because I'm a safety professional. So I spoke about security threats. Nígbà yẹn mo display gbogbo àwọn pictures tí mo take along Lagos Ìbàdàn express road. Pẹ̀lú bọ́n ṣe ń fi ọ̀kadà àti trailer kan kó ọ̀kadà àtàwọn èèyàn wọlé in drones as far back as 2013-2014 ni mo sọ yìí. But what am I trying to say? I was saying then that look, this is going to be a future security threat to Yoruba land because àwọn olóyè àwọn politician àwọn ọba wọn rí gbogbo eléyìí àwọn tó ń wọlé sẹ́kọ̀ọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wà lágbègbè àwọn míì wà lójà àwọn míì wà Kòròdú àwọn míì wà lẹ́pẹ́ àwọn míì wà ní másámásá àwọn wà káàkiri all over the places. Now as these people are coming into Lagos, nobody is registering them. Àtẹ̀mọ̀ ẹgbẹ́ kò sẹ́ni tó ní bọ́dà fáànù bọ́dà but the issue is this. As they are landing in Lagos, wọ́n láwọn ń ṣe ọ̀kadà ṣe bí àwọn páàkì kan náà máa ń dúró sí. There is no way tó fi collect anybody's data to even say pé ó àwọn tó kọ́ ọ̀kadà wà láti north yìí ó yẹ ká máa san tax fún ìjọba. There is nothing like that. Meanwhile, they are putting pressure on the infrastructure of that state. You understand? Yeah. But our politicians what they should be thinking, they are not thinking because they are not bothered. They only go to office to make money for themselves and their family. And àwọn people then wọ́n ti ní owó lẹ́yìn ìgbà tó lówó tán gbogbo wọn fẹ́ dọ́lọ́n. Gbogbo àwọn èèyàn tó ti dárúkọ àtẹ̀mítí olóòmù àti gbogbo tó ti dárúkọ àtàwọn pọ́lísì àtàwọn ọba wa gbogbo wọn fẹ́ dọ́lọ́n. You understand? And that is why they are not even paying attention to some of these to all the details. Unfortunately, gbogbo òwe tí àwọn bàbá wa ń pa gbogbo àwọn òwe yẹn ló ní ìtumọ̀. Ṣùgbọ́n àwọn pípò yìí wọ́n ti tú àwọn òwe wọ́n ti sọ di aláìnítumọ̀. Because tí Yorùbá bá sọ pé ó ń bọ̀ pé àwọn là ń bẹ̀rẹ̀ inú mi wọ́n á ní èkìtì gogoro má gún mi lójú wọ́n á lókè láti mú. Pé o gbọ́dọ̀ la ojú ẹ̀ sílẹ̀ kí tó ti rí ọ̀rẹ́ kí kó dẹ̀ máa wọnú ojú ẹ̀. Gbọ́dọ̀ yọjú yẹn ni. The issue is this. These people they don't care because number one they are only interested in making as much money as possible. And they have their own they have what it takes. Their own children I take them out of that place. Òkìní kan ní fẹ́ kán rántí àwọn náà sọ wípé àgbàlagbà tí ò bá lè kẹun sọ̀rọ̀ ipò máa kẹtàn sáré láìpẹ́ yìí wọ́n máa kẹtàn
kẹtàn sáré tí àṣẹ bá ń jẹ tí Èdùmàrè torí pé ìyà ń jẹ àwọn èèyàn tó ń ṣe kékeré. Ògógó sọ pé gbogbo wa la máa jẹ breakfast ó ní àsìkò tí oníkálukú máa jẹ tiẹ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹrú sọ̀tọ̀tọ̀ breakfast tèmi ni mo jẹ ní 2013 tí mo jẹ yẹn àwọn míì tí wọ́n jẹ. ṣé mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó dàbí ìgbà tẹ́ sọ̀rọ̀ movie ní bọ̀rí real thing lẹ́kọ̀ọ́ rọra sọ yìí tẹ́ sọ yẹ mọ̀ pé àwákọ̀ rọra gbọ́ ní ẹ̀yin lẹ́mú tẹ́ rí níjọ́ yẹn gangan. my brother kan bá kó ìbọn sílẹ̀ mi ò dá AK-47 mọ̀ but nígbà tí mo kó gbogbo àwọn pellets tó jábọ̀ because mo fún àyẹ̀pẹ́sẹ̀ lé mi lẹ́yìn lòun shoot sókè for almost 1 hour don fi run o stop shooting ó dẹ̀ ṣe shooting ní kí gbogbo ní ẹ̀já bọ́ sí mi lẹ́yìn parapara so I was more or less a dead man even while breathing so for like 1 month ẹ̀yin ògbóró ní ìtẹ̀ táyà ògbóró tẹ ògbóró lẹ́gbẹ̀ẹ́ yìí ẹ̀yin ògbóró ọmọ kékeré ògbóró yìí knockout lẹ́gbẹ̀ẹ́ yìí nígbà yẹn because àyà mi máa já mi tí màá fún gbà mí máa tàjẹ́ ọmọ bàbá the psychology aspect of it yeah. ṣé wọ́n mọ̀ pé it was 4 years after that ni woman tí àwọn mọ́mì wa yẹn kì í má ní woman àwọn mọ́mì wa tó wálé pẹ̀lú ọmọ wọn àtọkọ wọn tó rèpù tó ṣe oríṣiríṣi ṣé mọ̀ pé ìgbà tẹ́yìn sọ pé 2014 2018 lọ́dọ̀ tí wọ́n ṣẹlẹ̀ àǹtẹ̀ bá rántí pé fídíò yẹn tá a bá ń lò nígbà yẹn we are talking about 4 years after that then àwọn were affected and she was also another diaspora that went home for whatever reason and they got caught up in the mess and she was very clear about it because she said àwọn Fúlàní ni wọ́n there was no doubt. bẹ́ẹ̀ni èmi sọ nígbà ìgbà àwọn Fúlàní ni but immediately the kidnapping bẹ̀rẹ̀ I recognize that look these people has found out that this is more lucrative than android tó ń ṣe tẹ́lẹ̀ tó ń kàn gbowó lọ́wọ́ àwọn ẹ̀ka ń gba fóònù wọ́n ti rí pé káwọn demand ransom gives them more money. ó pé ju kìíní lọ. àwọn èèyàn kò wó ní ìmọ̀ àwọn èèyàn ti fowó sí báwọn mú ìtì ẹ̀mú wọn ní káàkiri. So because of that àwọn náà change yẹ wọ́n switch yẹ sí kidnapping. What am I trying to say my brother? To be honest with you that country tí àwọn ẹni gbogbo àwọn èèyàn tó bá fẹ́ ká lo extra 1 week nínú country yẹn àwọn yẹn they are wicked people I'm telling you the truth and another thing is this anybody tó bá sọ wípé tàbá kúrò báwo la ṣe máa ṣe okay let us even assume wípé àwọn other members of that country àwọn other nations of that country let us assume báwọn tẹ̀sán fáwọn bá wa ṣe mọ́ are we going to join ourselves ká máa bẹ̀ wọ́n pé ká máa fi wálẹ̀. Are we going to do that? Let's assume pé àwọn náà kàn tẹ̀ decide lè pé àwọn jẹ̀ bá wa ṣe mọ́. Ṣé àwọn èèyàn wa tó máa sọ pé we are better together? Some máa sọ sunkún ní bíbí ẹgbẹ́ náà fi wálẹ̀. Because they are lazy-minded individuals. We have everything it takes to build a Dubai of Africa within the next 10 years. That is what I know by virtue of my own profession, by virtue of my experience. Even in that country, I've traveled all the states in that country. Do you understand? By virtue of where I worked and the nature of the job I was doing, I've seen a lot about that country. But our people are lazy-minded, and not only that, they are lazy-minded, they are selfish people that only want to build paradise for themselves. Even in the community of people that cannot afford a single meal. My brother, it is so sad. Ẹ̀gbọ́n mi kẹ́ tó lọ ẹ mọ̀ pé ẹ̀sán kankan lẹ́ǹkan ẹni ọ̀rọ̀ tẹ́ sọ yẹn mo á lọ sórí Twitter mi nísìnyí àwọn èèyàn follow wa lórí Twitter mo ní e no go better for anyone asking for one Nigeria ṣé mọ̀ pé wọ́n pa àwọn méjìlá wọn ní Nasarawa àwọn terrorist wọ́n wọnú supermarket ẹ̀jẹ̀ wà lẹ́ mo lè post yẹn ẹ lọ sórí Twitter mi mo ní e no go better for anybody wey say we want Nigeria ẹ wo bó ṣe pa àwọn pípọ̀ yẹn sílẹ̀ lẹ̀. àní ẹni tó bá sọ pé ká dúró extra 1 week kò ní dáfẹ́ nínú. kábíyèsí Elédùmarè. ẹni tó bá sọ pé the next week ká sì wà nínú Nàìjíríà kò ní dáfẹ́ nínú. I'm telling you the truth. So each time that we are talking, tí mo bá make comment, tí mo bá sọ̀rọ̀, I have reasons why I am saying that. Because mo mọ̀ wípé number one, that country was not designed to work. Number one, originally even right from design,
wrong láti design completely kò lè work from design. Then secondly, àwọn tó tẹ̀ tó wá make attempt wípé ó kì í jẹ́ ká tó foundation ṣe bí àwọn bàbá Awólọ́wọ̀ wọn yẹn foundation táwọn tó àti rè ní ìgbàgbọ́ lè work díẹ̀ and foundation yẹn wọ́n tó àwọn tí ò fẹ́ kó wà wọ́n tó tẹ̀ tó ti bá gbogbo ẹ̀ jẹ́. So let's forget about it. Number one, it's not working. It's not going to work and it will never work. So what are we doing there? Why are we there? What are we doing there? Hey. What are we doing there? What are we doing there? Let us get out of that. Let us get out of that shit country and let us build our own nation. It's another system. We have people who we are willing to build that nation. We are willing. We are ready to build a nation. Hey. But I won't willing. Àtọ́ba àtìjòyè fún ọba kan ní ká máa fún wọn mi ò dárúkọ anybody. Àtọ́ba àtìjòyè àti ọba àtìjòyè àti ọ̀mọ̀wé àti olówó àti politician wèrè ní gbogbo wọn. To be honest with you, bẹ́ẹ̀ ni Ṣàwòròdẹ nínú fíìmù Ṣàwòròdẹ wọ́n ní ọba ìyá ní ọba tá a ní wọ́n ní olè paraku ní àwọn ìjòyè náà. That film tó ń pè ní Ṣàwòròdẹ it speaks about the kind of leadership that we now have today. Tẹ́ ẹ̀ bá wo Ṣàwòròdẹ rí ẹ lọ wò. Thank you so much. This is another first time experience. One ẹni tí Ṣàngó bá ṣe kinní kan ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ìgbọ́n mi tí mi táwọn bá ti wọlé màá lọ sáré lọ sókè kí n kàn fi stretch ẹsẹ̀ mi màá sọ̀ka èmi ò tí sùn àwọn ẹni pé Koiki ó yẹ kó lọ sùn ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kódà tó bá ní ká ṣe overtime lé lórí bọ̀bọ̀ kan wà lórí bus mò ń bọ̀ ìgbọ́n mi tí mi wọ́n ní I'm not doing overtime man mọ̀ pé àwọn òyìnbó I'm not doing overtime man I don't know why they were able to allow mo mọ business tó ń ṣe bí a company tó ń bá ṣiṣẹ́ ó ní kí ló dé wà láti kíní ẹ̀ tó pọ̀ ju bó ṣe yẹ lọ ó ní òun ṣe overtime I gotta take my daughter to holiday àwọn máa ń lọ holiday ni àwa ní sinró èmi báyìí tó bá yẹ pé mi ní ibi iṣẹ́ yẹn màá ní kọjá ń ṣe overtime kọ́ forget about holiday àwa ń ṣiṣẹ́ gbogbo body wa ti weak kọ́lọ̀ kó ṣàánú wa ẹ̀gbọ́n mi mo kàn máa dìde lọ sókè kò ní pẹ́ àwọn èèyàn ń gbọ̀n yín kétékété màá bá yín lẹ́nu ẹ̀ kẹ́ tó parí ọ̀rọ̀ kò ní ju 2 minutes lọ tí màá fi lọ sókè mo fẹ́ lọ pẹ́ẹ̀kì ìyàwó mi lókè ni ẹ má gbọ́ ẹṣẹ́ ìgbọ́n yẹn ẹ má gbóhùn lọ àwọn èèyàn gbọ́ yín bọ̀. wọ́n sọ̀rọ̀ lọ bí àwọn youth bẹ́ẹ̀ sọ ẹ̀. ṣẹ̀rá àwọn youth tẹ́bá ìlú yẹn wàhálà ti wà gan-an. ẹ wo àwọn youth yẹn tẹ́bá wo nǹkan táwọn youth yẹn ò ṣe bọ́dà àtàwọn student náà ṣe bí ẹ̀ mọ́ ni wípé ẹ wo iye owó tó ń lọ towards pé àwọn youth kan máa ṣe party into music industry ó ju owó tó ń lọ towards education lọ bọ̀ wọ́n kọ̀ọ̀kan sínú bọ́jẹ̀tì ni kò sínú bọ́jẹ̀tì owó tó ń ná sórí pé music industry ó ju owó tó ń ná lọ bọ́jẹ̀tì for education lọ. Tẹ́ bá wo Òṣòdì day tó ṣe recently ní ìjẹta àbíjẹrin olórin kan wà olórin yẹn wọ́n pè ní Táyé Currency Ìbàdàn ló wà. Ó sọ wípé ní 2011 Akálà fún un ní 99 million naira ní 2011 99 million ni wọ́n gbé fún olórin Táyé Currency. Tí Táyé Currency bá ti ń gba 99 million lọ́wọ́ gọ́fúnà state ẹ lè imagine owó tí àwọn Wasiu Ayinde yẹn máa gbà. As of 2011 ó ní Akálà fún un ní 99 million naira. Ìyẹn bẹ́ẹ̀ àwọn gbogbo àwọn ní tíátà nǹkan ní ilẹ̀ Yorùbá àwọn Tinubu ti lo àwọn MC Olúọmọ àwọn tó bá fẹ́ ṣe pátì tó bá fẹ́ ṣòkú ìyá wọn tó bá fẹ́ ṣe kọ́ lọ máa bá àwọn MC Olúọmọ àwọn náà pín bọ́jẹ̀tì yẹn fún. So wàhálà wà gan ni wàhálà gidigidi nílùú yẹn. Ṣé rí nǹkan tó ń yé mi lẹ́nu sí ni pé ṣé láwọn pípù tí à ń sọ wípé wọ́n fún ní sátífíkẹ́tì nǹkan kan ò yé mi ò pé èmi ni mi dẹ̀ pé ẹ máa ẹ̀ láì dè mí o. Tẹ́ bá wò àwọn pípù yìí gangan fẹ̀kọ̀ tẹ́lẹ̀ wọn nídìí sátífíkẹ́tì yẹn ibi Nàìjíríà lálá wà. They can live anywhere in Nigeria.
so àbúrò máa sọ pé wọ́n lọ gba slot ní kinní yẹn wọ́n ní slot ní bí ìgbà tó fi wá gba slot ti àwa tọmọ Yorùbá kò jẹ́ kó gba slot wa. máa wá sọ̀rọ̀ kan fún yín máa wá sọ̀rọ̀ kan fún yín wọ́n wá gbọ́n àwọn Fúlàní tá à ń fojú pé kinní wò yẹn àwọn northerners yẹn wọ́n gbọ́n jù wá lọ. nǹkan tó wọ́n fẹ́ fòkò kan pẹyẹ méjì ni wọ́n fẹ́ fòkò kan pẹyẹ méjì ní bẹ́ẹ̀ sà pé wọ́tọ̀ tá a bá ní ìlú yóò tiẹ̀ ò ní pé tó bá lọ pín kọ́. Tàbá ní ìlú yóò ní lọ pín kọ́ bá lọ pín kọ́. àwọn fojú wo kíní ẹgbẹ́ tábà tiẹ̀ tó ṣe ń lọ yìí tábà lọ sọ pé kò ní tó bá lọ possible nǹkan tí a lọ pín so àwọn orú àwọn yẹn wọ́n ti plant wọn sínú ilẹ̀ Yorùbá nìyẹn. So àwọn èèyàn máa bá wa gbé mo kí àwọn Fúnkẹ́ Alájé so àwọn kan máa bá wa gbé. wọ́n plant àwọn ọmọ wọn sínú ilẹ̀ Yorùbá ni. Against because àwọn tí ń fi ọkọ̀ dá méjì sí pé okay tàbá ní because tàbá ní ìwò wọn ò rí lè ní ìdí gbogbo kìíní yẹn ṣèbí nínú Nàìjíríà lálá wa. Bẹ́ẹ̀ ni sà. Okay ṣé ọmọ Scotland iṣẹ́ nídìí láti wá máa wá ní òun fẹ́ wá gba BC London ní kò ní ìdí ẹ̀jẹ̀ bí under UK ní Scotland wà. Bẹ́ẹ̀ ni. But wọ́n ti ń ro future náà ń wò pé tó bá lọ di ọjọ́ ọ̀la tá a bá lọ pín kọ́. Àwọn ṣe homework tí wọn làwọn ń ṣe but àwọn wèrè jẹgúdújẹrá tí wọn láwọn ń lè ara wọn láì jà wáyé. wọ́n jẹ́ pé ẹnu ara wọn nìkan náà mọ̀ ẹni tó kú ọkàn wọn. kò síkọ̀ tó kàn àwọn Yorùbá leaders tẹ́lẹ̀ a ní kí ló kàn wọ́n nígbà táwọn bá ṣàtì táwọn bá mú àwọn yóò láwọn ṣe. ṣé kò ṣe pé àwọn tó jẹ́ leaders wa yẹn àwọn tá a máa ń sọ pé leaders àwọn elite wa yẹn wọ́n yẹ pé àwọn náà ní plan tó kàn ń ṣe ò tẹ́ pàwọn alákàn wà wọ́rídò wọ́n lè ní plan tó ń prepare sílẹ̀ pé gbogbo Yorùbá ẹ̀yẹn fọkànbalẹ̀ ẹ̀yàn káwọn làwọn jẹ́ àwọn ní leader yìí àwọn ọmọ tá à ń ṣe. wọ́n ní plan. ẹ̀ ń sọ̀rọ̀ wípé àwọn youth 18% àbí nǹkan kan ní àwọn youth tó ń wó yìí. 2.7% ló ń gbọ́ mi between 18 to 24 something years of age. 24 years. So the reason is wípé àwọn elite tẹ́yìn sọ tẹ́yìn rò wípé ó yẹ kọ́ máa sponsor pé kí a lè débi tá à ń lọ yìí. Ibi tó ń náwó sí nìyẹn ẹ rí pé wọ́n mọ̀ distract attention àwọn youth yẹn ẹ rí pé àwọn youth wọ́n ń tó party fún wọn wọ́n ń jẹ́ kó máa káàṣì fún wọn ń jẹ́ kó wà wọ́n ń jẹ́ kó focus. wọ́n ti láwọn èèyàn tó ń lò tó yẹ pé tí youth àwọn oríṣiríṣi party lè máa rí ẹ̀mí iye tó ní iye tí Nàìjíríà ná sórí music industry gan ojú iye táwọn Amẹ́ríkà ìlú ìná sí lọ tó dá láti lè fi distract attention ní owó tá à ń ná sórí àwọn music àtàwọn onítíátà yóò ju owó tá à ń ná sórí educational system wa lọ. Wọ́n fi ń ṣe distraction ní because nígbà tó ti distract attention wọn ẹ máa ní ṣé àwọn youth yẹn ló máa ronú wípé àwọn fẹ́ lọ jà fún ọjọ́ ọ̀la wọn nígbà pẹ́pẹ́ ti fi wọ́n ti jẹ́ kó lose ẹ̀ àwọn elite ten sọ ni wọ́n ń fi àti government náwó sí àwọn youth yẹn tó fi ń distract attention wọn. Òkè tẹ́ bá wo Nàìjíríà lórí Instagram lórí YouTube lè sọ pé ṣé ìlú táwọn èèyàn ti ń sọ́fà nìyí ṣé ìlú táwọn èèyàn ti ń struggle láti jẹ 3 square meals làwọn youth wọn jayé báyìí. So tẹ́ bá ń sọ lójú foreigner mi gan máa sọ fún yín pé no mọ̀ nǹkan tẹ́ ń sọ jayé ẹjẹ ń bọ́ọ̀sì brain àwọn ẹ̀yin tẹ́jọ́ ń gbọ́ wa lálẹ́ ṣé àwọn pé mo wà ní Downing Street èmi àti òyìnbó kan péré lájọ wà nínú bẹ̀lẹ́ lẹ́nìí because there's no activities there because government wà in recess and all that òun wá take cameraman lòun òun kọ̀ wá take picture ni wọ́n kàn wò mí láti ìgbà tí mo ṣàǹṣe gbọ́n tí mò ń ṣe later ṣàkóso ẹ̀mọ̀ òyìnbó máa wà force pé bọ̀bọ̀ tó kọ̀ kó fóònù sí wa kí ló ń ṣe gangan sẹ̀ mo á ní mò ń rìkọ́ọ̀dì ni mò ń ṣe transmission ó ní òkè ó wá ní where you from mo ní Yorùbá but from Nigeria ẹ̀rọ kò fi sọ pé Nigeria báyìí ó ní òun wà ń bẹ̀ in the 80s ó ní everything is corruption ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn lọ mo fẹ́ kó súnmọ́ mi kó èmi náà ti lọ gọ̀ mo bá má sọ pé kó wá súnmọ́ mi lẹ́yìn kí ọgbọ́n ó wá ń ṣọwọ́ báyìí pé everything níbẹ̀ yẹn pé to get anything done it has to be corruption. It has ó ṣọwọ́ báyìí pé if you have to get anything done there àgbàlagbà journalist then from looking at him Daily Mail ló ń bá ṣiṣẹ́ nísìn and that is in the 80s ló ń sọ yẹn pé n tó kọ̀ọ̀rọ̀ sọ fún mi yẹn pé ó yin sọ ni
èmi wá fẹ́ nítorí ọmọ fún ní káàdì mi a ṣe máa tún sọ̀rọ̀ later ẹ̀gbẹ́ hopefully he will call me. But in tí mo sọ ni pé so kí ló wá dé táwọn ti wá ọ̀fẹ́ understand pé this is a damage tí a lè máa mọ̀ lóòótọ́ nígbà kan but now tí gbogbo àti wá ń wà aware nísìnyí tí a fi ń create awareness every bàbá Èkìtì bínú tán lórí program lọ́sàn-án mò ń wò bàbá yẹn bínú tán. àní wọn mọ nǹkan tó ń ṣe ó kẹjẹ kí fitness sample ẹ wo tó ní ìlú mélòó ẹ wo pàtí tó ṣe ẹ wo owó tó wọ́n fi ń tí gbogbo àwọn onítíátà kìíní yẹn náà ti ní tí mi bá fẹ́ ṣòkú ìyá ẹ̀ ni o ó fẹ́ ṣe bẹ́ẹ̀ dé ni o wọ́n ti fún àwọn commission tó máa ń fún wọn yẹn ẹ lọ bá wọn á ṣẹ́tù yín. ṣó máa jára wọn ẹ kẹ́ iná wò ẹ wo ìlú tí àwọn èèyàn struggle tẹ́bi ń pa àwọn èèyàn tí wọ́n lè jẹun ẹ dẹ̀ wo iye pàtí tó ń tró everyday àwọn wo ló ń finance wọn still àwọn leaders wa yìí ni wọ́n finance wọ́n sponsor gbogbo party yẹn kì í ṣe economy wa ló dáa débẹ̀ débi wípé wọ́n lè máa ṣe gbogbo front ní everyday àwọn kan ló ń finance ẹ̀ wọ́n ti sọ fáwọn orú àwọn MC Olúọmọ nǹkan kan yẹn pé tí lágbájá àwọn ilé bá ti fẹ́ tó máa fẹ́ ṣe pati wọ́n fẹ́ ṣòkú àwọn ni wọ́n fẹ́ sílé ni wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ ni àwọn ni kẹ́ lọ máa bá. kí àwa títí lọ láṣọ ẹ káàárọ̀ mà. àwọn náà lọ ń bá tó owó ewu tó ní ìlú mélòó wọn tó bá tí gbogbo àwọn elite kan sọ yìí wọn lè sponsor pé ká débi tá à ń lọ kí a ní good better life but wọ́n lè máa ń sponsor àwọn youth tí wọ́n sì pé kọ́ máa káàkiri fún wọn. ọmọdé rẹ̀ ń jẹ́ pé kinní kan fi bí a ṣe nǹkan kan tó wà unique kan wá sáré pè mọ́ra wá fún endorsement wá ṣe gbogbo ẹ̀ ayélujára nínú àtúmọ̀ wá bóun náà ṣe máa ṣe tiẹ̀. nǹkan tó fi ń distract gbogbo àwọn youth bí ẹ ṣe bá àwọn youth tó àti ọ̀pọ̀lọpọ̀ àpò the same party yẹn ni Sanwó-Olú ti sọ fún Macaroni pé ó fẹ́ kí mi ni bìkọ́ náà pé yẹn bóun ẹ̀ pé ó fẹ́ kí mi ni pé òní kí mi ni ìgbà ti parí ìjà náà ìgbà tí mo strip ẹ naked mo ti parí ìjà pẹ̀lú ẹ̀ náà ìyẹn mo ní kó dà pé yẹn bóun ẹ̀ ó wá sọ pé ó fẹ́ kí mi ni Macaroni ó fẹ́ kí mi ni. ìyẹn ò yọ mọ́ ìyẹn ò tiẹ̀ bóun ẹ̀ but kò yọ mọ́ bó ṣe expect kò yọ mọ́ òun because ìyẹn ò lè gbàgbé itú tó fi òun pa ẹ̀sìn tó fún un ṣe lọ́jọ́ EndSARS yẹn. boxer nìkan ló bá dé station. bẹ́ẹ̀ so kíní yẹn ṣì wà nínú brain ẹ̀ but ó mọ̀ ṣe pé ìka mọ̀ nǹkan tó ń ṣe. guilty conscience guilty conscience ó mọ̀ kì í ṣe pé bọ́bọ́ yẹn ò show hatred sí bọ́bọ́ yẹn ṣì smile but ó bọ̀ pé kò yọ̀ mọ́ òun dáadáa conscience ò jẹ́ kí mind ẹ̀ fi wọ́n dẹ̀ níbi bọ̀bọ́ yẹn gan because bọ̀bọ́ yẹn ó ní nice followership so wọ́n need ẹ̀ pé kó ṣì wà on their side. wọ́n wù gbogbo wọn sí sáìdì wọn ni because iṣẹ́ tẹ́ bá wò ṣe kí wọ́n ti sọ àwọn people tó wà ní orí ìjọba ń sìn àwọn ló sponsor riot ní ayé Goodluck Jonathan náà ṣé àti ìrí gbogbo ṣé ó ti ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí tó nǹkan tó ṣẹlẹ̀ ní Chibok gẹ̀ẹ́ni tí gbogbo wọn fi jáde síta wípé ẹ fẹ́ pa gbogbo Nàìjíríà rún àwọn ló sponsor but nísìnyí náà nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí worse ju nǹkan tó ń ṣẹlẹ̀ láyé Chibok Jonathan lọ but wọn nísìnyí torí pé wọn ò fẹ́ kí àwọn èèyàn gbádùn rárá so wọn ò bother wọn ń ṣe nígbà tó yẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ náà kò délé yóò ti worse tó ayé Jonathan Goodluck nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ó ti worse ju àwọn Chibok lọ ayé Chibok lọ. So àwọn náà ló ń sponsor ẹ̀ àwọn náà wọ́n ti fowó báyìí gbogbo every area wọ́n ti gbogbo àwọn youth ten sọ yẹn wọ́n ti fowó báyìí wọn ṣebí ọmọ Ṣèyí Tinubu ló ń control election àwọn youth president ọbẹ̀ ṣe ní ẹjọ́ lẹ́nu few months ago yìí ebi òun ló ń náwó òun ló fẹ́ kó jẹ́ pé ní tóun bá select ló máa jẹ president àwọn youth so wọ́n ti control wọ́n ti dé gbogbo ilẹ̀ Yorùbá sínú àgọ́. Ọlọ́run nísìnyí ẹ̀yẹ́kẹ́ lómi pè wọlé. ṣe gan ni ẹ̀gbọ́n mi òní tẹ́ ń pè ní 10-12 minutes yìí ọ̀rọ̀ tẹ́ máa ń sọ lálẹ́ yìí ó má dàbí pé ó ń ké jọra wọn àbí ṣé ó jọra wọn ni a máa gba kọ́ọ̀lù sí lẹ́ẹ̀kan àwa play fídíò yẹn torí ẹlòmíì ò tẹ̀ rántí fídíò tá à ń sọ mọ́
àwa ọmọ Yorùbá sílẹ̀ máa fi mọ́ nísìn àtúrántì yẹn mọ́ àwa láàrin fídíò yẹn lójoojúmọ́ gbogbo àwọn fídíò yẹn mọ́ kọ́lẹ́tì gbogbo ẹ̀ a máa ṣiṣẹ́ débi pé gbogbo fídíò máa wá sí website wa ẹ káàbọ̀ sórí bàbá wa ẹ káàárọ̀ sà 2024 happy new year ẹ káàbọ̀ sórí ètò ọ̀nà olè fi bá wa ti sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣé ká wà concern ni àwọn exaggerated. wọ́n ní Yorùbá ló sọ nínú òwe wọn wọ́n ní amúkùn wọn lẹ́rù ẹ̀wọ́ olókè ilẹ̀ ń wò ẹ̀wò sálẹ̀. àwọn nǹkan tó ṣe wá kò ṣẹ̀ṣẹ̀ dé àwọn tí wọ́n takú tí wọ́n jẹ́ obstacles fún jọ́ni Yorùbá nation tí wọ́n rò pé obstacle làwọn jẹ́ fún Yorùbá nation ìjàngbara tá à ń ṣe obstacle ayé ara wọn lọ́dún jẹ́. nǹkan fídíò tó ṣẹlẹ̀ lé nígbà tí mo rí mo jọ kọ́ ṣe ẹ̀ pẹ̀lú yín lórí Twitter lọ́sàn-án bí around 12. kò ń ṣọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan ló ti bẹ̀rẹ̀ tó bá ń pariwo pé wọ́n Nàìjíríà làwọn fẹ́ táwọn ọmọ Yorùbá tó rí wọ́n ti dọ́ta àgbọn tí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́. most especially Lagos State tó wá di issue down debate yìí. Lagos máa ló máa ń pa wá bá ṣe ń gbé báyìí lọ sí Lagos báyìí lọ́nà wà lẹ́gbàá wọ́n náà wà lẹ́gbàá. kò bá jẹ́ ilẹ̀ east kò bá jẹ́ north. ẹ ṣe gan yàrá títí lọ láṣọ. out of 100% ní ministry àbí schools wọn ká sọ pé 70-30 kan wá gbọmọ Yorùbá 30% kò sí state tó ń ṣe. Lagos tó ti wà tipẹ́tipẹ́ Lagos lè máa dé aláwùsá lè máa bá 65% kò lè tó 65% tó jẹ́ Yorùbá tó ń ṣiṣẹ́. ẹgbẹ́ ṣe ń bá ṣé àmàkalẹ̀ àwọn bá àwùjọ àwọn bá oríṣiríṣi. the same thing secondary school tó wà ní Lagos State wọ́n ti ṣe many of these things tí wọ́n ń jẹ lọ everybody àwọn tó ń fún wọn náà mọ bó ṣe ń lọ láàrin àwọn torí ìjẹkújẹ tí brother wa mention lẹ́ǹkan pé tó bá ti fún ọmọ Yorùbá kan lóbìnrin tó fowó tì á kàn máa wò bí dọ́ndìrì. àwa lè máa wò níbi tá a bá dé yìí nǹkan tó bá gbà la máa fún nítorí mi ò mọ ọdún tá a fẹ́ jókòó because of nǹkan tá à ń ṣe tí kí bá ṣe gbogbo ìlàkàkà àwọn bàbá wọn lóye Sunday Igboho àtàwọn tó ń já kíkanjú bí irú tí yìnyín náà tí wọ́n dákẹ́ àtàwọn obìnrin ta ní tó ń já kíkanjú tí wọ́n dákẹ́ lẹ́nu àwọn tó wọ́n lè fẹ́ràn ṣe tí wọ́n dákẹ́ nígbìyànjú àtàwọn tó wà nílé abẹ́lẹ̀ nǹkan tá à ń sọ ìkọlà àbá máa sọ. ṣùgbọ́n Yorùbá ní téèyàn bá pẹ́ lórí mi èsì máa báyàn bẹ́ẹ̀. nǹkan tí brother tó sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn sọ pé àwọn experience ní Ìbàdàn Lagos Express wọ́n jọ yìnbọn lórí àwọn kò ṣẹ̀ṣẹ̀ ń dè ní ìjọba ń gbọ́ kókó onúwèé ìròyìn ní Lagos State ní Bond FM nígbà tí máa nǹkan tí wọ́n ń pè ní ojú ẹlẹ́gbà tàbí ojú ẹlẹ́gbà tó máa ń ka kókó onúwèé ìròyìn. every blessed morning ní ẹ̀gbọ́n yẹn bàbá yẹn máa ń sọ pé wọ́n ń fi tírélà já àwọn ará bí ilẹ̀ Yorùbá ẹ̀ wá nǹkan ṣe sí wọ́n ń fi tírélà kò dẹ́sẹ̀ tó bá ń travel lálẹ́ tẹ́mi gan bá ń bọ̀ ń gbà mí lálẹ́ báyìí the same time ti já wọn lẹ̀ ní báyìí àwọn máa fẹsẹ̀ rìn wọlé ni. so àwọn tó ti dominate wa táwa ti ta ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo nítorí pé àwa rí certificate tó fọ́ọ̀jì lẹ́nu àwọn nǹkan ti ṣe wọ́n ti jẹ́ lọ. báwa ṣe ń accommodate wọn Nàìjíríà ṣé bẹ́ẹ̀ làwọn ṣe accommodate àwa làwa náà lẹ́nu nínú gọ́ọ̀mẹ̀ntì wọn ní gbogbo state tá à ń sọ tó kù ni. Yorùbá ká jí níbi tá a sùn sí gbogbo nǹkan tó bá gbà tá a lè dé fún that's my take. kó tó di kó máa bọ́ sórí because ó ti ń bọ́ sórí lọ báyìí. ẹ ṣé gan ni bàbá wa thank you so much. àwọn rọra ṣe ní ṣúkẹ́lẹ́ ni àmọ́ wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó ní kókó inú bẹ́ẹ̀ ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn lẹ́ẹ̀kan sí bóyá àwa la kàn exaggerate o because wọn táwọn people yìí ń sọ yìí bí a kò rí bẹ́ẹ̀ o bóyá mi kàn tẹ̀tù send kankan sí mi wọ́n ní Koiki messages ojíṣiríṣi ní over 1,000 messages wọ́n ní good evening sir I saw you talking about insecurity I couldn't help but to share this information this is why we need to split bí a kájọ gbọ́ ni àbí bí a èmi nìkan lọ́fẹ́ kí n gbọ́ ni ẹ jẹ́ ká kọ́ play díẹ̀ tó bá ti jẹ́ pé èmi nìkan ni mo máa tètè stop ẹ̀. nǹkan tí mo gbọ́ lè gbọ́ ni kò ṣe mí nìkan ẹ jájọ gbọ́. Mr. President, don't you know that United Arab Emirates released the names of 6 people among many people sponsoring terrorism in Nigeria? ẹ rántí àwọn United Arab Emirates wọ́n náà wọ́n kóyàn 6 wọ́n wá sọ fún Buhari pé ìwọ náà sọ àwọn tó kù jáde fún àwọn ọmọ Nàìjíríà bí a Buhari máa sọ lọ́la ẹ jájọ gbọ́ mò ń bọ̀. I want to ask the
Mr. United Arab Emirates released. Arákùnrin yìí ń rán wa létí pé, I'm sure some of you remember that time that the United Arab Emirates, I think I could still Google it out, UAE, Nigeria, terrorist. You know, I'm sure some of us remember that time. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti sùn pẹ̀lú èmi báyìí. Let me first read this. U.S. Department of the Treasury. Bí mo ṣe lo mouse yẹn, ó inconvenient mi gan. Ìnáwó fáwọn àtàbá ti wà use my mouse. Bí ṣe ń ṣe kíní ẹ̀ tí mo lo mouse lò. Ṣe ló dàbí ìgbà tó yẹ pé mo struggle gan ni. So, ẹ̀rọ mọ̀ pé mouse yẹn á jẹ́ kí ó yá. And tó bá sì fi pè wọlé, the line is still open. You know, we're still good in time. You know, ilé náà mú wa. So tó bá ti di pé body fẹ́ máa sọ pé lọ sùn, á lọ sùn. Tó bá ní kí wọ́n ṣe night náà, ẹ rántí iṣẹ́ ìlú yìí nígbà tí wọ́n kọ́ dé, tó bá ti wọlé ìgbà tó tún pè é pé there's another 5 hours níbì kan. Wà á sáré calculate. Ìgbà yẹn ló máa ń san fún yàn ìgbà yẹn bí £5, £6. 5 times 6. Ta ló máa ń calculate bẹ́ẹ̀? Bí mi náà ṣe máa ń calculate 5 hours times £6. That's tó bá ṣe àwa béèrè ọkọ̀ ṣéjọ́ méjì ni. Ẹ̀gbọ́n mi ti bínú tán. Ẹ̀gbọ́n mi tó ṣe pé tán àwọn tí bá wà fowó sínú GoFundMe. Wọ́n ní Mr. Koiki ó lè ní onídìí owó káwa dẹ̀ wà níbí ká má lè fi nǹkan kan sínú ẹ̀. Ẹ ṣé gan ni, thank you so much. Máa calculate 5 hours. You know, at times I will multiply it by 5 days. I can do it. Are you sure you can do it, Mr. Koiki? Yeah, I can do it. Mo ṣiṣẹ́ Christmas kan ní ṣe Marks and Spencer ni. Ẹ mọ̀ pé gba Christmas wọ́n máa ń busy. Àwọn ará máa lọ kó nǹkan sínú shelf nínú store lálẹ́. Wọ́n wá pé wọ́n ní bí i £10 àbí kíní kan per hour. Mo ní how many days? Wọ́n ní 10 days. Sáré calculate 10 days yẹn. Tó bá wá gba owó yẹn tán, ìdajì Nàìjíríà ló ń lọ. Treasury sanctioned 6 individuals for raising funds in the United Arab Emirates to support Nigeria's Boko Haram terrorist group. Press release. This is Home Treasury Government. Àwọn America ló lélẹ̀. U.S. Department of Treasury. And I'll share the link because èmi ò ní sọ̀rọ̀ níbí báyìí. Ká má mú ẹ̀rí wá. So if you're on the YouTube, you will get the link right now. If you want to call in, you would also be able to still call in. The line is still the same. You can call in on the +44 Momolori +44 7404 405917. Have you seen the video? People claiming Lagos State. I thought it is only Igbo people that say they are claiming Lagos. I didn't even realize. Moke Ebony Black. No mo go tin pè mí. Mo dem ko mi ti jẹ́ ní nǹkan bọ̀ ó máa ṣe sùúrù fún mi. Ọwọ́ kún díẹ̀ ni. Mo mọ̀ pé ò ní bínú. Ò ní bínú sẹ́gbọ́n ẹ̀. I've been so busy. Mo ti rò pé to try láti send message sí mi lálẹ́. Àsọ̀rọ̀ kọ́sẹ̀ tó parí lágbára ẹ̀dùn. Mo ṣe ń kíyà mi. Wọ́n náà rántí yes, Boko Haram, in the United Arab Emirates. So let's first read this, and I think that audio that brother me send, brother to send the kini. Àwọn máa tún wá send àwọn video kankan débi pé tí bá wá àwọn video yẹn báyìí, àwọn máa ń wá àwọn program kan. There's a lot happening around the world. We are all in danger if we do not get out of Nigeria. The world is trying to suppress that continent. And Yoruba people must be free from that bondage so that we can expand and we can explore. If we refuse to do so, we would all not enjoy the real reason why we came to this world. The reason why we came to this world is for humanity purpose. But it seems that we are losing that already. And but you can about the phone Yoruba lobbying to fun lowo o ti gbàgbé gbogbo rí ẹ̀. Bí àyè làwọn kan ṣe ń bára wọn jà lórí ìyàwó kan lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ̀yàn káwọn lè fi dá sí gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi tó ní ages mo kí yẹn káwọ̀ sórí ètò. This was 2022, not even last year. This article, and I'm going to post it as well on my Twitter quickly, and I'm going to post it on my YouTube community in case you all want to read it as well, because there's a lot happening that we are trying to catch up. And until Tabara or information can come by, we recap, and the recap sometimes is good because we are forgetful people. I'm telling you, in the next 3 days, people have already forgotten about this video that we're talking about.
Again, I was having a conversation, and I said, how many people remember Tolulope Arotile anymore? We probably just forgotten about her. We know she died, but she was doing a fantastic job, taking out all these Boko Haram terrorists, and they didn't like that. So eventually, Tolulope was killed at the military barracks. When I want to reverse, key. I mean, I don't know how people wants to greet you. I know there's car accident. An English woman will be sentenced because she drove into her husband, and the husband got caught up in the underneath of the car for about 160 yards. The guy died. Very young couple. She'll be sentenced in the next couple of days. So these things happen. But in the real sense, I think whether we like it or not, we are all now facing extinction. We can stop it. We can slow it down. But it is not about slowing it down. Oloye Igboho have been able to slow it down. And the reason why Oloye slowed it down was because he faced them all square. They didn't like it. They didn't like the challenge that Chief Sunday Igboho came to Igogon and told somebody that I give you 7 days. Yoruba people have never seen such for a very long time. And that was the reason why that triggered a lot of Yoruba people. I mean, remember that I got to Ibadan. Èmi dé ìlú Ìbàdàn níjọ́ Thursday, olóyè ń lọ níjọ́ Friday. As at ọ̀sánjọ́ Thursday, there were multiple calls that were coming in, and I can't give you all the names of people that were calling, but there were different calls coming around Nigeria. And each time they're calling, olóyè ní ẹni tó ń pè lélẹ̀, èmi wá gbé, èmi wọ́n ní gbé. Tó bá ti gbé, the first thing is, olóyè má lọ sí Ìgàngán, má lọ sí Ìgàngán. Kódà àwọn diaspora kan pè wọ́n ní kólóyè sign pé diaspora afọ́nì gan, because sometimes torí àwa níta mo kí àwa ọmọlára Ìyábọ̀ Àjàlá torí àwa níta a máa ń fi pé we can't control people at home. A lè control wọn. We can tell people the reason why we want to go, and it's up to them to want to go or not. Àwọn kan ready and some are not ready. So olóyè ní àbí coordinator gbogbo nǹkan táwọn ilé sọ, olóyè wa ní tó bá wọn gbogbo yín ẹ sòun mọ́lẹ̀ pẹ̀lú chain, tó bá di àárọ̀ ọ̀la a máa dé Gangan. And myself and olóyè I was the last person that left him in the living room, and Michelle rí wọn for the first time, so you can see the feelings and everything. And gbà tó di bí 2 mo wo bàbá yóò ti sùn. Mo ní èmi ò dé fi máa bẹ̀rẹ̀ pé ṣáà ṣe ń lọ lọ́la, èmi ní fi lọ wo fíìmù, journalist tó jẹ́ tèmi náà dé Nàìjíríà, tèmi náà wà belonging. Àwọn diaspora dẹ̀ pé mi gan mo ti górí kókó wọnúlé. Anyway, ìgbà tó di around 2, olóyè mo ní bá mi kémi lọ sùn, wọ́n náà pé yóò tí ì fi sùn, wọ́n ní mo ti sùn, wọ́n ní kí ló ń kọ́ mi lójú, ká sì ṣe fàájì díẹ̀. Mo ní ẹ̀mọ̀ ká ṣe ń jáde láàárọ̀ ọ̀la, wọ́n ní kò mátà, ilẹ̀ máa mọ́ náà. Ojú tó ń kọ́ bòjì òun máa débẹ̀, ilẹ̀ tó ṣú yìí, ilẹ̀ máa mọ́ bá. Wọ́n ní ọ̀dà nígbà tó di 3 tẹ́ àìtí sùn, ẹ̀yẹ kémi lọ sùn. Anyway, ìgbà tó dàárọ̀, ṣé mọ̀ pé àwọn kan ní olóyè ò lọ́mọ, àwọn kan déwájú olóyè wọ́n ní wọ́n ṣe fídíò olóyè tó ná wọn náà máa já báyìí. I remember something that that olóyè on that day. Ẹ̀wọ̀n kémi ṣe dé sókà, ọwọ́ lọ jù mí sínú bọ́ọ̀sì kan, wọ́n níbi tí Koiki máa jókòó sí nìyẹn. Olóyè wá ń wá mi, coordinator tó ṣe dé láti ìlú òyìnbó tó wá bá òun nílé, tí mo dẹ̀ ti sọ fún pé mò ń bọ̀, lolóyè bá ní ibo ni coordinator ń wà. Èmi dẹ̀ ti há sínú bọ́ọ̀sì kan tó lọ fi mí sí. Àwọn bad people eventually tó bá yẹ pé mo sọ fún olóyè pé ẹni báyìí ni mo mọ tó máa ṣe fún níjọ́ yẹn, ní gbọ́n àwọn boys yẹn bẹ̀rẹ̀ sí ń ṣẹ́jú sí mi pé kí n máa sọ pé àwọn ni olóyè náà jọ máa jókòó ni, mọ́tò tiwa dẹ̀ ló máa lead. I was so happy. Action gangan lele. That is what the governors, the politicians, the elite
And when we got to certain area, there was no network. So nobody could hear anything from us. The first video that came out, I posted that video and everybody picked on that. And that's when they knew Atidegogo. Let's leave that and go back again to the Boko Haram. Washington today. This was March 25th, 2022. Today, the United States Department of Treasury Office of Foreign Asset Control, OFAC, designated a network of 6 individuals connected to Nigeria-based terrorist group. 6 individuals. Tebana onti Washoni, Lagos State. I think when we count them, they're not up to 6. Okay. But they could be very dangerous. So, intercorran so dear. Àwọn mẹ́fà yẹn takori. Many of us tó ti pè lálẹ́ tẹ́tí bá wa dá sórí ètò lálẹ́. Many of them, a couple of Mr. Jimmy, White Lion, early morning fighting, the good fight. God bless you. Thank you so much. Safety domain say, àwọn tó fẹ́ sọ ara wọn di kàbá sínú ilé olóyè. Wọ́n di kàbá àtọmọ́ mi lọ́wọ́. Wàláì, ìyẹn kò ń ṣọ̀rọ̀ làwọn máa sọ wọ́n nísìn. Àdúpẹ́ fọ́bẹ̀ Elédùmarè. Wọ́n di kàbá tán, kò sí tó sọ. Eventually, 6 people. Let's play that video. I'm going to come back to this audio again, but let's first play that video. Just a reminder. Moki Olori, Moki Bubo, Intetiba Adasi Bubo, in brother as well. Ẹ jẹ́ ká play video yẹn padà. I think I've downloaded a video on this. Ẹ jẹ́ ká play video yẹn. So that ká ní recap of that video again. I hope I posted it here. Ti Buhari lele. Buhari did not perform anything. Okay, don't put video in lele. Moki Bubo Alem Konsi. Ẹ jẹ́ ká gbọ́ video again. This is another part. This is the just 38 seconds. I need the full part of that video. Boys, any one of them is available right now. Chimo posted also on Facebook. Yeah, I think I did. Let's go on Facebook and pick it up from there. I posted it on Facebook. Even though I know if I post the video to Batichetiwa, but we did post this one. So let's go and look at that video. Baba Ekiti fire gun. Baba Ekiti fire gun. Okay. What local government? Where are you from? I'm from Maito. Where are you from originally? From Kaduna State. From where? Kaduna State. Kaduna State. I'm Alimondi by name. Or the Meji. Yes, I'm from Kaduna State. Okay. I'm To your brother. Yes. And you're coming out under what local government? Lagos Island. Local government. Do you have a family house in Lagos Island? No. Okay. What's your name? What the matter? What? Luka David. Luka. Where are you from? From Kaduna State. Kaduna State. What local government are you coming out from? What's your Who gave you the indigenship certificate? national? What's your name? What the Mary? Where are you from? Kaduna State. Lagos. Where did you get the indigenship certificate from? I'm staying with my uncle. The uncle, speak up, please. I'm staying with my uncle. Let's not connect now. Shoba Yoruba. Or the Meji. So 2 of them continue to mention same person. Now, what we are seeing in this video is not new, as many of us have agreed. But 2 years ago, 6 people were picked up or were probably, through investigation by the United Arab Emirates, America, even though they were telling Buhari to do something. Buhari, dead or alive, was not going to do anything. So let's go back there again. Today, which was March 25th, 2022, the United States Department of Treasury Office of Foreign Asset Control, OFAC, designated a network of 6 individuals connected to Nigeria-based terrorist group. Okay, let me explain that. Fáwọn Yoruba. In terms of níbẹ̀ because òyìnbó bá di gan. Èèyàn mẹ́fà 1, 2, 3, 4, 5, 6 connected. What ẹ̀mí àwọn mẹ́fà yẹn, right? They are connected to Nigeria.
No, at some point, we are connected to Nigeria, before we all started saying, what is Nigeria? And me want connect more Nigeria because it is our home, it's our land, apart from those that saw the vision way. Easy saw the vision in the 80s. Some of you saw it in the 90s. I only saw it in 2019 squarely when Babakitoye said, Emma Wistamarayi, there's nothing called Nigeria. Many people saw it at different intervals. Some saw it 30 years ago, some saw it 50 years ago, some saw it from the beginning. But whatever it is, six individuals connected to Nigeria, but they're not connected to Nigeria because they're setting up a business. They're not connected to Nigeria because they want to establish, something that will benefit everybody. They were connected to Nigeria-based terrorist group. 6 individuals connected to Nigeria-based terrorist group Boko Haram. All 6 were found guilty of establishing Boko Haram cell. Okay. Nearly, this program has gone over 2 hours now. We've talked about Bishop Adeshino spoke for about 10 minutes or plus. And in the conversation Bishop Adeshino spoke about, he mentioned sleeper cells. Many people don't know the meaning of that, but I'll explain it again tonight. Toba Sokwe, these 6 individuals were all found guilty. When you are found guilty, that means you have committed the crime. If it's not guilty, you have not committed the crime. But for fact that these 6 people have been found guilty of an offense that is creating havoc in Nigeria, but that offense was they were found guilty of establishing a Boko Haram cell. I want to really play one. These are sleeper cells. We are all in danger. You don't have to take these. You don't have to agree with me. But I have talked about sleeper cells because I watch a lot of movie. If film be military film, you will know that sleeper cells will live with you. They will marry. They will have children. They will live like a normal people. They will not activate within the next 30 years. Many of those that are coming into this country right now, many of them are sleeper cells. That is why the UK is concerned of all these people coming through the small boats. Because if you come into a country through the back door, I'm not talking about people that want to come in for different reasons. There are many sleeper cells that are not coming along in line. I think last year we talked about America CIA. The chief director of the CIA came out and said that there are many people living in America today that they cannot find them and they don't know what they are planning. I think it's the FBI director. I put the FBI in it. I can Google it. I talked about it. Those that created the terrorist bombing in UK in 2006, they are normal people. They go to university. Do you know that they have British passport? What we are looking for is just to get the British passport so that we can go to Nigeria, come back and work and do whatever needs to be done according to the law. But these are people that were born here. They have British passport. They went to Pakistan. They went to wherever they were and they trained them. They came back and they bombed this country. That is a country that is well secured, but there were lapses. Not that some of them were not on the radar, but what if you want to see radar? But they were able to beat the radar as well. But people like me now, right? I want to struggle. I want to stay kekere. I want to Nigeria. I want my passport. I want my magnifier. But the real danger are living with us every day. Those that you saw in that video, I want to read the video here.
There are already 1 million of them living with us. They have married. They are not going to activate because they have not told them to activate maybe in the next 10 years. You can take this to the bank. Hopefully you get the money out of it. Some of them will not activate within the next 30 years, 20 years, depending on how long it's going to take. Tinubu has 7 years. That means they've already calculated that Tinubu is so desperate. He wants to be the president. It will slow them down for the next 8 years. But after Tinubu will be there, if he does not allow the dissolution, the collapse of Nigeria, or whatever, however, the power goes back to the north. Gbogbo wàhálà tí Tinubu kò ṣe, ó já sófo, ó já sásán, kò ń ṣọ̀rọ̀ ìpèlélẹ̀. This sleeper cell will then be waking up again. Katosh election in 2019, I was in Nigeria. Somebody mentioned Alimosho local government area. I covered Alimosho during the presidential election. Àwọn tó bá gbọ́ mi ní ìgbà tá tó dípà ṣe Yorùbá nation lélẹ́yìí o. When I got to Nigeria, I did some few interviews with few, people, different groups of people. Those that are interviewed that are from the northern part, tó jẹ́ àwọn Hausa, ibẹ̀ ló ti sọ fún mi pé wọ́n send owó sí account àwọn láti north, àwọn máa ń gbà láti. So àwọn ọmọ àwọn táwọn máa dìbò fún, they were not going to vote for anybody apart from message tó bá wá láti north. Many people that live with us are sleeper cells. Akonra sèré lọ́dọ̀ ẹni tó ń ta sèré fún wa. This is even going as far back as in the 80s. It's going as far back as in the 90s. It is not new. It's just that now that our conscious mind is like, ẹni sùúrù, bọ̀bọ̀ tó ń ta sèré fún wa, ìbò ló wà, after lè wà, ó ti bímọ kalẹ̀, ó ti lọ. Ọmọ yẹn ló ní kó bí kalẹ̀, torí ọmọ yẹn ló máa wá ṣe jàǹbá yẹn fún wa. If you think I'm wrong, these individuals that were stopped, found guilty, the purpose of why they were found guilty is because they were establishing Boko Haram cell in United Arab Emirates. Can you imagine that? They're all over the world. And they move according to how they want them to move. So if you go on my community, I've posted that particular link. Let's go further. All the 6 were found guilty of establishing a Boko Haram cell in the United Arab Emirates. Ta ló rán wọn lọ sí UAE to go and set this up? Why UAE? What is the reason behind it? They were to raise funds for and provide material assistance to Boko Haram insurgents in Nigeria. Mukiba Latif Olamide. These 6 people are just normal people to me and you when we see them in Dubai. But their job is to prepare materials to assist the Boko Haram insurgents in Nigeria. They are not living in Nigeria, these 6 people. They've left wherever they were around the world. Some of them will be like a student. So when you see them, you're like, oh, he's a student. Talonoti Bobo Tofe Bombu America Airline, Muftab, or whatever his name is. I'm sure some of us remember him. Omolowo Konlo, no. How many people remember that? I'm sure we've forgotten about that. He's in the prison right now in America. Mutab or something like that, his name is. How many people remember him? Maze Good Muki. We have about 1 million sleeper cells that are just living with us. Yeah, Abdul Talab. Thank you so much. That's going to go me Uncle Benson. Abdul Talab. Let me Google him out because it's been a while that we've talked about somebody like this. He wanted to bomb the American airline with a bomb right inside his trainers. So, yeah, I typed in
Abdultalab bomb. Google is very good. Straight away, U.S. Immigration and Custom underwear bomb Umar Farouk Abdul Muttalab have been sentenced to life imprisonment in America. Eshegon Yawa Folashade Ojo. Ekabo Ebanki Grammar to wà ní inú Mukiyawa Dekpeju. Good morning. It's almost 2 o'clock. Let's read about him. This was another article coming out from the U.S. Immigration and Custom Enforcement. This dated February 15, 2012. Yoruba Nation máa jáde. We just saw it. Ọmọ Nàìjíríà, ó fẹ́ pa gbogbo àwa Nàìjíríà, òtútù kó bá wa. That is what we were thinking then. But these individuals have been planning. If these Umar Farouk Abdul Muttalab have these mind to bomb America airline after it has flew off and taken off in 2012, you might as well ask yourself, okay, it is not even 2012. I think he got sentenced around that time because from what I'm reading right now, it was a Christmas day in 2009. Grandma now not here. I remember him. I was in America by then. Let's read a little bit about him. Remember, MIT, Cora, we still have the 6 people that we were talking about. So I'm just trying to work out how long have they been planning all these? Sleeper cells do not activate until they are given the order to activate. They will never activate. Some of them will be our drivers. Some of them will be our cook. Some of them will trust them, especially those of us outside. Umar Farouk Abdul Muttalab, the so-called underwear bomber, was sentenced today to life imprisonment as a result of his guilty plea to all 8 counts of the federal indictment charging him for his role in the attempted Christmas Day 2009 bombing of the Northwest Airline Flight 253. The sentence handed down by U.S. District Judge Nancy G. Edmond in Detroit was announced by Attorney General Eric Holder, Barbara L. McCudder, U.S. Attorney for the Eastern District of Michigan, Andrew G. Arena, Special Agent in charge of the FBI. The same FBI is already against saying that there's a danger in America. They don't know where these people are. Detroit Field Office and Brian Moskowitz, Special Agent. When they say somebody is Special Agent, they are doing a lot of hard work. Not in Nigeria, where Special Agent doesn't know that there will be an attack, and the attack should not have happened. They should have stopped it, but it went ahead because why? T.Y. Danjuma say Nigeria military is already compromised. That is one of the reasons why. Where are you living? I can't speak. Where are you living? Certificate. These are people being groomed and ready. Probably just join the military. Then you know what is going to happen? You will now hear, hey, the Nigerian military barracks was invaded. These are the intel. These are the people that will be doing that job. And they'll still be doing the same job while the military barracks will be invaded. The military will not probably know who is doing it because they are not ready to investigate anything. So let's go back again quickly. Abdul Muttalab is a 25 years old from Kaduna. Okay. I hope it's making sense now. We will end this program probably in the next few, probably about 10 minutes maximum. Going to 2:30 time after Paris, so interface in London. We're almost there. Emma Binu. Kaduna again. There must be something very special about Kaduna. Kaduna again.
Interesting. I never thought of this now, but now that I looked at it and it says, Abdul Muttalab, 25 years old male of Kaduna, Nigeria. The same set of people that have been speaking here, they are all from Kaduna, but claiming indigene of Lagos State. Koshofe, my 12, Oshodi, Lagos Island, from Cornell, whatever that was giving them the access as the indigene. We are already entrapped. How do we open up the worm so that we don't get caged in? Because the last thing you want, the UK police are very good in doing what they call, they will cage you in. I've followed them, especially during rallies. So the moment I start caging you in, you cannot go anywhere. You know, they will cage you in, or what you train one bar. You know when you go out, you see when rallies wants to get a little bit heat up, they'll quickly cage you in, they'll cage 6 feet before you know. The Yoruba people are already caged, but Oloye was able to stop it. But Oloye cannot do it alone if the Yorubas do not want to give all full support. I'm talking about not just average Yoruba people on the street now. I'm talking about the elite. Are they going to give the support? Many of us have confirmed tonight that they will never give the support to Oloye Boko. Most of those are called just few hours to Oloye traveling to Gogon. I can't tell you the names, but the calls were coming in constantly. Gbogbo àwọn tó lè track Olóyè tó lè fi mọ ibi tí wọ́n lè fi Olóyè bá sọ̀rọ̀ wọ́n gba nọ́mbà ẹlòmíì. It was a conference call. They just wanted to add Olóyè to that call, and it was coming continuously. And I've said it before, 2 kings, one of the king wanted Olóyè to be killed anyway. So I've said it, but I won't mention the name of the king. So all this is happening in Yoruba land. But today, in the last 24 hours, many Yoruba people have got high blood pressure. But Abdul Muttalab was going to blow down, or was going to blow up, an American airline as far back as 2009. How come we didn't see that we are in danger? It's because we're all selfish. We're concerned with other things. We're worried about studying. We want to have PhD. We want to have masters. We want to travel out. We want to set up business in Nigeria. Everybody was just minding their business. I was minding my business in UK. You were minding your business. We were doing what we can do. Facebook, I think I registered to Facebook in 2007. There were a lot of things we were doing. Obasanjo was the president. It was the new time of the new democracy. We were looking at it. Everybody was looking at it. Oh, it seems Obasanjo is doing very well. And right now, Obasanjo himself say, if you do not push us out, we are not going anywhere. Thank you, sir. Oh, Yami Ologunja, Moti send message see Antinal America. I know you've been very busy because I haven't spotted you for some time. But when you come in, we always know you are in. Thank you so much for the super chat. And you also went to say, Happy New Year, Koikimedia, and well done. Thank you so much. Abdul Muttalab, a 25-year-old male of Kaduna, pleaded guilty in 2011 to conspiracy to commit an act of terrorism, transcending national boundaries, attempting murder with a special aircraft jurisdiction of the United States, willfully placing a destructive device on an aircraft, which was likely to have endangered the safety of the aircraft, attempted to use of a weapon of mass destruction, willfully attempting to destroy and wreckage a civil aircraft. I mean, it would be America ṣe ń gbé ọ̀rọ̀ aircraft. Maybe I should read that again, because if one person was ready to create this havoc, you can imagine 1 million of them in Yoruba land giving one order. It might not happen. It might happen. You might say, Koiki, stop exaggerating. You know it's never going to happen. Agreed. But Abdul Muttalab was only 25 years old, and he was ready to commit that crime if it was not picked up. If I go back to the July 2006 bombing in UK, most of those that committed that crime,
They are not up to 40 years old. They are very young. These people don't care. The agenda is different from me and you. We want a better life. We want to live a good life. These people care less. Somebody still reminding me that Kaduna State Governor El Rufai is the Bobaniyi of Ijebuland and is bringing development. Let's go further swiftly. This program will not go up to 2:30, so just bear with me so that we can all go to bed. I'm going to go back to the 6 people as well, but let me read this up quickly so that it's just on the record that we did it today. Today is the 4th day of January 2024, 5 minutes past 2. My name is OLAYOMI KOIKI. And again, reporting on this special night or this morning from London. I'm just documenting. He pleaded guilty, trying attempt to use of weapon of mass destruction, willfully attempting to destroy and wreck a civil aircraft, and 3 counts of possession of a destructive device in furtherance of a crime of violence. As this investigation and the prosecution have shown, Omar Farouk Abdul Muttalib is a remorseless terrorist. Let's look for the meaning of remorseless or remorse. Who believe it is his duty to kill Americans. Abbas Elédùmarè. Ọlọ́run jẹ́ kó pa wá o. Elédùmarè ò ní fún wọn ṣe. I think we have been able to stop it through our voice, even though many of you say, but these people want to kill Yoruba people and as many Nigerians. They're careless. And maybe if you disagree with me, I will not show you the video because it is very, very gruesome. But this is the cry of those affected on Christmas Day. Remember again, Okoya Folanya, good morning. Why is it Christmas? Christmas. He wanted to commit his crime on Christmas Day. The video I'm about to share, you will hear the soundtrack of it. I will not show the video, it's too very gruesome. It's also Christmas time. Kilo and Christmas. Let's hear this. And in this video, as I played, I've counted at least, apart from the baby that is crying, right immediately after the sound of that baby at 13 seconds, 2 children have been killed right next to their father. I guess, yeah, because Shokotoleni war. Let's go further again. Okay, there's another baby there again. So, in a nutshell, we're looking at about almost 7 to 10 children killed. They're careless whether they are children or not. As investigation and prosecution have shown, a 25-year-old from Kaduna, known as Omar Farouk Abdul Muttalib, is remorseless terrorist who believe it is his duty to kill Americans. For attempting to take the lives of 289 innocent people, he has been appropriately sentenced to serve every day of the rest of his life in prison, said Attorney General Order. Today's sentence once again underscores the effectiveness of the criminal justice system in both incapacitating terrorists and gathering valuable intelligence from them. On behalf of the victims, we are gratified that this Al-Qaeda terrorist has been defeated and will spend the rest of his life in the prison where he can never hurt innocent civilians again. What are we going to do to make sure that we will not be affected from these sleeper cells and the terrorists that are killing innocent people on a daily basis in Nigeria? Let's go back to the 6 individuals again. Like I said earlier, all these 6 have been found guilty of establishing a Boko Haram cell in the United Arab Emirates to raise funds for and provide material assistance to Boko Haram insurgents in Nigeria. According to the department, according to the
OFAC, which is the U.S. Department of Treasury Office of Foreign Asset Control, OFCA, action follow arrest, persecution, designation in the United Arab Emirates in September 2021. You would thought that after Murtala, these people will repent. They will probably just move forward and forget about this terrorism. No, they were becoming much more powerful. Calculate 2009 up to 2021 is a lot of years, probably maybe to make it look like they are students. They decided to move to UAE and operate from there. They're demonstrating the commitment of the Emirate government to using judicial measures and target financial sanction to disrupt the flow of funds. I love that word, disrupt. Igboho has been able to disrupt the network of these criminals, terrorists, that were ready to massacre and kill many Yoruba people. Oloye Igboho was able to disrupt them. And I remember Oloye spoke so many times that àwọn bawa tí ẹ bá sọ pé ó ti yá, àwọn ọmọ tẹ́ ní, they are ready. Anytime I lórí Facebook ti Koiki, you will not be able to hear this video because I'm playing it from the laptop here. But ẹni tó kò máa ráyè gbọ́, let's listen to this. Wọ́n ní mi sí ìjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n tó kàn mí mo dá sí lórí pọ́mọ Yorùbá ni mí. Níjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí. Tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó ró ìṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sí bí ọ̀sẹ̀ bíi méjì sí nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wá lọ sí lóyìnbó ní àìní ọdún ọlọ ṣiṣẹ́. Ó wá dé okòó dé. Ó wá lọ lu bàbá ẹ̀ ní gàngàn. Ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀. Ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yìí ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà, wọ́n dẹ̀ sápá. Àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè mórúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tó pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé, ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí kò mí ó bà mí lọ́kàn jẹ́ gan-an. Pé tábà torí pé tó Ọlọ́run gbà bá wa, àwọn ará ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣààbò fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ dáa. Ẹ ti ń gbé pẹ̀lú wa, a dẹ̀ fàyè gbà yín, a bá yín jà, a ṣe nǹkan jàmbá fún yín. Ọ̀rọ̀ ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ yóò bọ́ sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn ti ẹ̀yìn ẹni wọ́n bá wọnú fídíò yẹn tó ra fídíò wọn, ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yin ìbọn sí mi ń bẹ̀ kí n tó gbà. Ìbájà wa ẹ̀yìn dúpọ̀ yìí tí n bá bájà wa ẹ̀ ní dúró. Tẹ́ ẹ̀ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ́ ẹ̀jẹ̀ wọn lóko mọ́ yìí o. Ó bẹ́ẹ̀ tàjẹ́ forí lẹ̀ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ náà ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà. Àwọn kan gbé wọn fẹ́ pa àwọn mùsùlùmí, kílọ̀kàmí kan mùsùlùmí, kílọ̀kàmí kan kírísítẹ̀, kílọ̀kàmí kan. Gbogbo táwọn ń fà yìí èmi ò ní ìdí kankan. Àlàáfíà Yorùbá ni mò ń wá, mi ń fẹ́ kankan bẹ́ẹ̀. Wọ́n dúnkòokò tọ́pọ̀ jù.
wọ́n ń dúnkòkò ntọ́lọ́run táwọn tí ń dúnkòkò náà mọ̀ pé àwọn ń dúnkòkò mọ́ mi ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹrù bà mí ni pé ó ń bẹ nínú bíbélì pé tí ẹ bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n dún kòkò àti bí ìjẹ́ ẹ̀rí tọ́rọ̀ ti ṣẹlẹ̀ sí ni wọ́n ti ń pè mí àwọn fẹ́ wá wọ́n máa arrest mi wọ́n ti ń sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi lé ẹ̀rù kẹ́kọ̀ọ́ sì bà mí. gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá inú wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́ pépà ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí tí fídíò sí wa àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn èyí ti tó àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa irọ́ dọ́ọ̀lá àwọn náà làwọn sì jọba lé lórí ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbààgbà Yorùbá tínú rẹ̀ ò dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni ẹ̀rù ń bà wọ́n bàbá wa ní inú tí wọ́n ní òdùn bí wọ́n ṣe ń pa wá bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ wa ní wọn òdùn ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bá wọn yọ wọn nípò bí tí wọ́n wà ṣé wọ́n rí pé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀ ń bọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gẹ̀gẹ̀ gbé ọmọ ọba tí ń bẹ lórí gẹ̀gẹ̀ lọ́wọ́lọ́wọ́ ọmọ bàbá gẹ̀gẹ̀ gbé fúnra ẹ̀ tó fún kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní torí pé ń bọ̀ ọba yá ayé ti gba àwọn Fúlàní ìdí pé wọ́n wá gbé ọba fún ẹ̀ náà àfi wọ́n ní kọ́ lọ mú kí gbogbo náà lọ dáwọ́ jọ àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa dẹ̀ dákẹ́. It's just to remind us why Oloyegbowo stood to save and stop it. How much more time, Lani? I'm just going to allow the last caller, even though I'm going to let her, Grandma Konwani, I'm going to push her a little bit. She called about 8 minutes earlier because this program ends exactly in 15 minutes. And I don't want to go more than that because I'm already feeling I need to go to bed. Grandma, my phone 5 minutes. We need for 10 minutes. Go ahead straight. Kalema. Oki gbogbo lé pátápátá. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ó dàbí pé tí a bá ní ká wòye látẹ̀yìnwá, ó ti ń lọ sí bí ọdún kẹta tí ẹ̀yin pẹ̀lú àwa tó kù tá a ti ń sọ̀rọ̀ yìí tá a ń sọ ojú abẹ́ ń kó síbẹ̀síbẹ̀ ní ilẹ̀ Yorùbá àrí traces pé ẹnìkan tiẹ̀ jáde ó tún sọ̀rọ̀ láti jàjàǹgbara kàkà kírú ẹ̀ wáyé kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni níbi kan darapọ̀ kan kóra jọ kan máa sọ̀rọ̀ ọmọlàkejì láburú ẹni tó bá lóun máa jẹ́ abẹnugan wọ́n á ní kò mọ̀ ṣe wọ́n bara wọn jẹ́. Ìbéèrè mi báyìí ni pé ọjọ́ wo ni àwọn tí ó ń gbọ́rọ̀ tán kì í ṣe ọwọ́ Kóìkì mo ti ń béèrè o àwa tí à ń wo Kóìkì ní gbogbo ìgbà ọjọ́ wo ni a fẹ́ gbé ìgbésẹ̀ ọjọ́ wo la fẹ́ gbé ìgbésẹ̀ torí mo rò pé gbogbo wa bá ṣe ń wo Kóìkì àwa láti ibì kan náà ìgbésẹ̀ wo la ti ń gbé níbi tí a ti wá gangan mi rò pé ìgbésẹ̀ kankan wáyé tí ìgbésẹ̀ bá ń wáyé bẹ́ẹ̀ náà ni a rí gúrùpù tó lọ ṣalalu nínú gúrùpù yẹn kò sí èrè kankan tá a rí nínú groups dúró pé ká máa ṣe ìmọ̀tara wa ẹ̀ nìkan ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà eré ìparùkù la ti ń ṣe o eré ìparùkù òun la ti ń ṣe kí wàhálà àwọn bíi Kóìkì àti àwọn ẹlẹgbẹ́ wọn má bàa já sásán kì í ṣe ìran nìkan ló yẹ ká máa wò kì í ṣe pé mo fún Kóìkì ní $10 mo fún Kóìkì ní $5 àwọn gbogbo àwọn tó ń sọ̀rọ̀ mo fún wọn ní $1 ìyẹn kọ́ ní solution bá a ṣe ń ṣe yẹn kì í ṣe pé kò dáa ẹ jẹ́ ká tún lọ gbé ìgbésẹ̀ míì ní abẹ́lẹ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí kò sẹ́ni tí ó lè gbé ìgbésẹ̀ ní gbangba níbi tí àwọn gbésùmọ̀mí yẹn wà oríṣiríṣi
ìgbésẹ̀ kéréje ló wà tó jẹ́ pé nǹkan kékeré báyẹn náà máa lò táwọn èèyàn wọ̀nyí fi máa sá kúrò lágbègbè wa. Kí ló wá dé? Instead tó yẹ ká fi máa wá nǹkan tó yẹ ká ṣe là á máa jẹra wa lẹ́sẹ̀. Títí di àná wọ́n sì ń jẹra wọn lẹ́sẹ̀ o. Ṣé a wáyé láti jẹra wa lẹ́sẹ̀ ni? Lẹ́yìn tá a bá jẹra wa lẹ́sẹ̀ tán, àwa wòran àfetí wa gbọ́ ìyá ọ̀rọ̀. Ṣé etí wa ò di? Ṣé iye wa ṣé kò kẹ̀? Ọgbọ́n tó wà lórí wa ṣé kò parun? Nígbà tí ò bá sí gbèsè. Torí látọdún kẹta kò yẹ kí irú gbogbo nǹkan tí àwọn gbésùmọ̀mí ṣe tán ṣe àṣeyọrí kò yẹ kó ṣẹlẹ̀. Kò yẹ kó ṣẹlẹ̀ rárá. Tó bá jẹ́ pé ìgbésẹ̀ kéékèèké ń wáyé, ẹ̀rù díẹ̀díẹ̀ á ti máa bà wọ́n. Kí ni ká wá ṣe ní ìsinyìí o? Kí ni ohun kan tó yẹ ká ṣe? Torí kò sí nǹkan kan. Gbogbo àwọn tó tún sọ pé àwọn gbé ìgbésẹ̀ náà pé àwọn fẹ́ ṣáájú, àwọn fẹ́ ti bàbá Sunday Igboho lẹ́yìn, wọ́n fẹ́ kí wọn lẹ́yìn, wọ́n tún gbéra wọn sójú agbágbé náà ni. Ṣé gbígbéra sójú agbágbé ṣe iṣẹ́? Ẹni bá fẹ́ ṣiṣẹ́ ò kì í wọ agbádá. Ẹni bá fẹ́ ṣiṣẹ́ kì í ṣe bá dé. Ó yẹ ká ṣe àṣeyọrí ká tó máa ṣe àjọyọ̀. Kò yẹ ká máa kọrin òkú níbi ìgbéyàwó. Kò yẹ ká máa kọrin ìgbéyàwó níbi òkú. Kí ni nǹkan tí a fẹ́ ṣe gan-an láti jàǹgbara yìí? Láti gba àwọn ọmọ wa kalẹ̀. Ìbéèrè mi sí gbogbo àwa tá a wà lójú agbágbé lẹ́ni nìyẹn. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé ọdún tuntun láti wọ̀? Ṣé ọdọọdún báyìí láà máa kíra wa happy new year lọ́dọ̀ Koiki láì sí ìgbésẹ̀ kankan tí àwọn ará bíi tọ́dẹ̀ máa gbé ṣùmọ̀mí mọ́ wa. Ìbéèrè mi nìyẹn. Koiki kú iṣẹ́ takuntakun. Kò ní ṣàṣedànù o. Gbogbo wa kú ọdún o. Ẹ ṣé gan ni ìyá wa. Tó òun ni ìyá wa ti sọ yẹn. We have 9 minutes. And let's make use of it quickly before I end the program. There is hope. Many people want action straight away. For those of us that are behind the scene, I want action today. But what we have seen is that the role that everybody will play will be different. Our country accused me, but you can't play all the roles and all that. We leave the roles for some people. Our continue role our can play. Kini YSDM Kini central office in she. With the security information, I don't think we need that on the social media anymore. But what we can be doing is that individually, let's speak to them. Let's prepare their mind. We're not coming out to say Konisa election in 2027. I'm not going to come out and say that because at the end of the day, they've accused us. Election what would eventually push everybody is getting closer. It will come and we will all be pushed together. And this is why we will not stop talking. It needs a lot of people to be ready with their minds. Repost the revolution lórí Facebook or Twitter lánàá, and I was reading the comment on it. For every blessed day, the minds of the people are getting ready. But if we are not in uniform, especially when we are being distracted from politicians, some individuals and all that, that's what I'll say. We will wake them up. We will wake them up. And I told you, I will be with you. I think where we are right now, we cannot be coming out and say, Majade, Amaloda, Koru, but what we would do, we can't do like a Biafra because our area is not militarized. In the southeast, it's militarized, and they're saying they don't want the military, and there's a lot of firepower going on there. You know the one is saying,
mo rò pé rí sójà kankan tó ń stop anybody back to back bí ilẹ̀ Igbo. Ilẹ̀ Igbo is very, very militarized, and it's the reason why they are fighting back and holding things back. But a lot of Tiwa, we are trying to be very, very strategic. But eventually, like I always say, the end game, everybody knows it. Everybody knows the end game. And like my mom always said to me, just, speak less now. I think because we have said so many things, àwọn kan rò pé ó dàbí bí ìgbà tíyàn kan ń ṣeré àwa orí Game Boy. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò ń ṣe Game Boy. Kò ń ṣe Game Boy rárá. Baba Akintoye needs every one of us. Igboho needs every one of us. We are doing our best from the media. I mean, I could have gone to bed just about 2 hours ago, but for every time we're coming out, anger to wala lay nisin. It's just ẹlòmíì tẹ rántí Abdul Talab mọ́, ẹlòmíì rántí àwọn mẹ́fà yẹn mọ́. So where we are right now is that the conscious mind pé kíní tá à ń sọ èmi kúkú kọ́ mo ní kọ́ lọ gbé fídíò jáde. Kódà mo tún gbọ́ táwọn kan ní wọ́n lọ print certificate yẹn. It doesn't matter whatever they are doing. These are sleeper cells. We didn't know before. Now we know. Into grandma, so Momo grandma that because I remember when grandma went to Nigeria. What travel at the country Totiwa Moniso country outside Nigeria. And nígbà tó dé ìlú wọn, which is very, very remote area. She was shocked that part of then, maybe 2 years ago, some of the things that we were getting, then sọ pé kò sí nǹkan kan tá a ṣe nígbà yẹn. Nígbà tó dé ìlú wọn, wọ́n ní wọ́n rí impact iṣẹ́ tá a ṣe débẹ̀. Èmi ò ní èmi mo ṣe iṣẹ́ tí gbogbo ọmọ Yorùbá ṣe débẹ̀. Wọ́n rí impact yẹn. That's why she's very, very bitter in the way she spoke. And she called me, she's like, Mr. Koiki, àwọn ò believe pé nílùú àwọn níbí báyìí nínú abúlé àwọn pé gbogbo bó ṣe máa ń sọ̀rọ̀ lórí social media yẹn pé a lè ṣiṣẹ́ débẹ̀. Mo ní we tried. But we were infiltrated. But we've learned. So, like I always say, we're all going to get there together. Let me just leave it like that. I need láti sọ̀rọ̀ púpọ̀. I need ọ̀rọ̀ púpọ̀ mo ní sí. Ká kọ́ máa educate, ká máa ṣe education. Ó ti ṣe tán. Ká kọ́ máa ṣe education. Nígbà tó bá di ipò yá, everybody will know bó ti yá. Nínú group tẹ́ bá wà kankan, mo mọ̀ pé grandma wà nínú group kan, mo ń comment níbẹ̀, but I follow and see a lot of activities there. There's a lot of groups. I think I sent a video to Chief the other day, and the response was like, Ori WhatsApp call láti máa ṣiṣẹ́. Ori WhatsApp call. The WhatsApp is just there. Àwọn kan máa bára wọn jà, admin ni mí, kìnìkan. Ori WhatsApp call ló ti máa ṣẹlẹ̀. Ṣòwòrẹ́ sọ pé wọ́n ní televise ẹ̀ nígbà tó bá máa ṣẹlẹ̀. Wọ́n ní televise ẹ̀. And I think I know that as well. Wọ́n ní televise ẹ̀. That's all I'll say. So let's just, hold on fast. Let's pray and let's prepare our mind. I think mind wa pé kí ló ní lọ ṣẹlẹ̀. Ṣé kò ní di nǹkan tí I expect? Whatever tó bá máa dì náà, ayọ̀ ló máa bọ́ sí ní the end. Tá bá ti lè gbà yẹn gbọ́. And I think Baba Akintoye said something just to close it, because I'm looking at the time and I'm like, I go there, because I got to go to bed now because I've already spent much of my time. I have just 2 minutes left. Baba Akintoye said, and I wrote it here, freedom and liberation, faith and hope. Together, we are already free. But it is not going to be on WhatsApp. So when time on WhatsApp, then voice back to back. Other people voice that reduce this. At some point, people were just leaving voice note and like I call voice it. When I came to Nigeria in 2021, I was prepared for the consequence of whatever is going to happen. Will I do it again? I will be ready to do it 300 times again.
when I came to Nigeria in 2021, we were prepared. I was prepared. I was prepared my mind. That was why I left UK. Saying not to prepare, I don't think so. I don't think so. And I'll just leave it like that. That's all I will say. Will I do it again? In 2021 coming on. That's all I will just say. Àníri jù báyìí lọ lórí ètò ti tàárọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Ìgbòho fún ọgbọ́n àtòye. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè àti gbogbo oríṣiríṣi different organizations àwọn ìyá wa yín bàbá wa that they are working around the clock. Iṣẹ́ tèmi ni pé èmi á ṣí ẹ̀mí yín kúrò lára Nàìjíríà. Tí bá ti lè ṣe yẹn dé stage kan, then activation yẹn máa easy. Ó dàbí ẹni tó fẹ́ activate SIM card ni. Ó wá fi SIM yẹn sínú phone. Ó wá fi activate kò lè work because wọ́n máa send the code kan sórí ẹ̀ tó máa lò láti fi activate òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. SIM yẹn ṣì wà níta. Mo fẹ́ gbé sínú phone gangan. Ibi tí à ń lọ nísìnyí yẹn. Tí n bá ti lè gbé sínú phone yẹn, ó máa activate. Everybody will react because àwọn tá à ń bá fa wàhálà ẹ̀ àwọn náà fẹ́ react. So gbogbo àjọ wà lórí speed kan náà ni. Títí wọ́n bá dẹ̀ lọ yájú tiwa lọ, we'll be in danger. Mo ti sọ ẹ lọ́wọ́ program mi and that will be the end of the night program. If Tinubu leave the power and nothing happen within now 4 years, 7 years ló máa lò ní. After that, ká lọ prepare for ogun. That's all I will say. Oran la máa sùn. Fáwọn ọmọ Ìjẹ̀bú Òde, mo dúró tán. Ṣé ẹ̀yin náà dúró tán? Ẹ sọ sọ́kàn ara yín. Yoruba nation no going back. Ẹ̀yin tẹ́ ní we dey play. And play náà ni. Àwọn tó máa play pẹ̀lú yín, wọ́n ti wà láàrin ilé kò. Má sùn taratara o. Kó má yẹ pé nígbà tó bá wọlé dé, ó máa le gan. Sanwó-Olú máa yá dànù ni. The last one tó ṣẹlẹ̀ lÉkòó. Ọba yẹn Benin Republic ló ti lọ dúró speedboat ló fi gbé débẹ̀. Ẹ má sùn taratara o. Ẹ ní security lÉkòó. But I hope things work. Mo kí gbogbo ilé nǹkan sí. Mr. Peter, thank you so much. We play the anthem and we call it a night. And we'll be back again tomorrow, inshallah. Tó bá dọ̀la máa play the video man in security yẹn tó sọ pé Buhari bàbá wèrè ni. A lè play yẹn mọ́ lálẹ́ ilẹ̀ ti ṣú nísìn. So ẹ jẹ́ ká play anthem. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ kú àdúrótì. Mo kí àwọn family mi náà. Mo kí gbogbo ẹlẹ́ǹkan sí o. Ẹ ṣé gan grandma. Good night, everybody. Ó dàárọ̀.